Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ wo ibi tẹ́ bá wà. Ó já sọpẹ́ òun lètò. Ó já sọpẹ́ ló wà lórí ètò ní láṣálẹ́ yìí. Èmi náà ni ẹ káalẹ́. Mo dé bí mo ṣe ń dé lálẹ́ yìí lórí ó já sọpẹ́ òun la wà. Ká tó bẹ̀rẹ̀ ètò, ká tó bẹ̀rẹ̀ gbogbo àdúpẹ́ fún Ọlọ́run, àdúpẹ́ fún bàbá lókè, àdúpẹ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ràn wá lọ́wọ́. Gbogbo àwọn tó ń sọ pé gbogbo bá yín ṣe Ọlọ́run gbà. Adúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, adúpẹ́ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, adúpẹ́ lórí Nàìjíríà, lórí ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tí ẹ̀ ń wò wá, ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa. Adúpẹ́. Ó já sọpẹ́ òun lètò. Kí n tó máa bẹ́tò bọ̀, wọ́n ní ìpolówó ọjà òun ni àgúnmọ̀wò. Mo kọ́ máa lọ sí ọjà náà, màá lọ sọ́jà, màá wá padà wá, àwa bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Naomi Glow, Early Beauty and Cosmetics. Early touch, nurturing your skin. Naomi Glow, Early Beauty and Cosmetics. Naomi Glow, nurturing. Oh, that's Amuna. See as your face they shine like cockroach. We never get belle. You must see your body as they glow. Remember, say, job alone fit die alone. Now, waiting be your secret now. My secret? Yes. Naomi Glow, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin, healthy touch, face and body? Oh, don't you go away. Naomi Glow, Healthy Beauty and Cosmetics is the solution. Our bespoke specialties are face and body, soft and radiant glow, facial treatments for men and women, spot pimples and blackhead treatments, dry skin treatments, whole body scrubs, damage bleaching skin renew and maintain instant whole body soft glow, special organic soap for you, stretch mark treatments, sunburns eradication, skin maintenance and renewal, instant skin brightening, stubborn dark knuckles and feet treatments, body lotions, shower gels, Naomi Glow nurturing glow oil, multi-purpose tuners, lighten and clear blackheads, spots, smooth and skin blemish taking care, scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin, organic black soap, 2-in-1, Max and Watt to generate and reveal smooth glow skin for all your skin types, day and night face creams, and can be bespoke to your skin conditions and needs. We have for men spots and bumps after shave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments, eyelash extensions, nail treatments, hot wax treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glow don't support bleaching. At Naomi Glow, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching.
will maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow Healthy Organic Treatment and Cosmetics is the solution. We treat clients and customers as individuals, each person according to their skin conditions and needs. Our opening hours Monday to Friday, 10 a.m. to 10 p.m. Saturday, 10 a.m. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. On Instagram at NaomiGlow_cosmetics. On Facebook, Naomi Glow Beautician. You can also email us at naomiglow124@gmail.com. Oga Tamuno, thanks for that day. You know, see as my face don't jolly like your own now. Oga, na you. Oh no, it's not me. It's Naomi Glow, Healthy Beauty Traits and Cosmetics. The line your consultant, Healthy Touch, nurturing your skin. To order for cosmetics products and services, contact them on Facebook, email, phone number, Instagram, already mentioned, and Naomi Glow will get back to you. Owned and funded by Ye Ajishewawa, Asiwaju Naomi Emisola Atoyegbe Ne Adams. Naomi Glow. Yeah, Naomi Glow nìyẹn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Naomi. Tẹ́ bá rójú mi ó ti yàtọ̀. Ẹ ṣáà rí láàrin ọ̀sẹ̀ kan péré mo bleach o. Ọmọ tó dán ni mí, ọmọ tí ó wẹ̀ tó dán. Èhun ni ó já sọpẹ́. Ọmọ tó jẹ́ pé tóbìnrin bá rí wọ́n máa ń fọwọ́ nìkan tó mú dání. Òun ló já sọpẹ́ nígbà tí Naomi Glow tó tún wá glow mi báyìí tí mo wá glow tí mo shine. In fact, àwọn èèyàn kan ń pè mí lọ́tùn lósì ni pé ọ̀gbẹ́ni báwo ló ṣe ń ṣe tó tún dàbí ọmọdé padà yìí. Mo lọ sọ pé èmi lọ sí iléeṣẹ́ Naomi ni o, mo lọ tẹ̀bà tí Naomi pé Naomi ìjọba mi ṣe, mo fẹ́ kí àwọn gbogbo èèyàn kan máa wá mi. Kò ṣoògùn ló máa ṣe kí àwọn èèyàn tó máa wá ẹ tó bá dọ́dọ̀ Naomi wàá kàn rí páwọn èèyàn ń pè ẹ ní wọ́n kan lọ́bẹ̀ ọ̀sẹ̀ kan péré ni mo fún ẹ, ọ̀sẹ̀ kan ni o mo ti blow. Naomi wọ́n kàn ń pè mí ní tẹ́ bá rójú mi ẹ rí pé ó yàtọ̀, ẹ ní láti tanná ojú mi, ẹ rí pé ojú mi yàtọ̀ láàrin ọ̀sẹ̀ kan, gbogbo ẹ ti ń bright ó ti ń shine. Ẹ wò ó ẹ̀yin náà ẹ wo já sọpẹ́ náà, ọ̀rọ̀ mi já sọ, ọ̀rọ̀ gbogbo yín á já sọpẹ́ láṣẹ Èdùmàrè, gbogbo bẹ́ẹ̀ ń share program mi, ọ̀rọ̀ wájú wọn máa já sọpẹ́ ni. Naomi ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́ nítorí pé ẹni tó bá wo ó já sọpẹ́ tó wò ṣe lóore láì gbà kọ́bọ̀. Naomi ṣe mí lóore, ó ṣe mí lóore pàtàkì. Ẹ bá mi kí alájà mi, ẹ bá mi kí alájà Olúwakẹ́mi. Ẹ ṣé gan Naomi. Ìpolówó ọjà ti àkọ́kọ́ nìyẹn, àtúmọ̀ polówó lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí Naomi. Ẹ bá fẹ́ mọ̀ bí yóò bẹ wá Nàìjíríà, Naomi à service yín, owó ló máa jẹ kò ní jàgbàdo. Bó jẹ́ ìyàwó president ni, bó jẹ́ ìyàwó governor, ló jẹ́ senator, tẹ́ bá mọ̀, tẹ́ bá rí pé ojú ẹ̀rí bá kan àbó nígbẹ̀rẹ̀ bí àbó ní nǹkan kan, ọkùnrin obìnrin tẹ́ bá ra àwọn obìnrin tí tó jáde nínú ilé Naomi ìfà méjì lẹ máa wọ̀n. Ẹ ṣé gan gbogbo èèyàn mi. Ó já sọpẹ́ lè tún ká lọ sórí ètò ìní ká tó tún padà wá kí Naomi lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ ní àwọn oògùn kan náà tẹ́ mọ̀ tí máa ń tà. Eléyìí alelele gbogbo iṣẹ́ ni fọkùnrin wọ́n tó bá fẹ́ ṣiṣẹ́ anywhere tó bá gbogbo ẹni tẹ́ bá lọ ṣiṣẹ́ ọdẹ tẹ́ máa ṣe kíní tó máa rẹ̀ yín tẹ́ máa déjọ́ kí tẹ́ máa sùn bí kíní bí ìpọ̀mọ́. Èmi ò ń sùn o, àwọn nǹkan tí mò ń gbé jẹ rèé. Alẹ́ nìyẹn. Tummy cleanser lélẹ́yìí. Ìwọ tó bá tíkun ẹ bá tóbi tó bá fẹ́ fa gbogbo ọ̀rọ̀ abẹ. Tummy cleanser lélẹ́yìí. Blood pressure ajẹ́bidán ni ó wà lọ́wọ́ mi. Ẹ ṣáà pè mí kẹ́ pè mí tẹ́ bá fẹ́ link Naomi náà ẹ pè mí. Rheumatism lélẹ́yìí wà fún. Ẹ pè mí eléyìí gan ó tún wà tó yẹ pé in fact eléyìí tó yẹ pé moko tóbi ni ẹ máa fi máa wọ gbogbo ẹ̀yin tó bá rà bẹ́ẹ̀ pé kíní yín máa ń súnkì ẹ máa wọ ẹ máa massage ẹ tó bá máa dọ́dọ̀ obìnrin báwo máa ní báwo ló ṣe jẹ́ ṣe bùkún ni eléyìí náà ń pè ní bùkún mi fọkùnrin. Eléyìí náà dẹ̀ ń pè fún eléyìí náà ń pè ní aphrodisiac honey. Eléyìí tóbìnrin bá ń lò in fact ọkùnrin tó máa lọ lò pẹ̀lú ọkùnrin short time o ọkọ ẹni kò lò fún o torí eléyìí tó bá lò ọkọ ẹ ò ní máa lọ. Mo expect ẹ̀yin obìnrin kẹ́ pè mí lórí eléyìí gangan eléyìí le gan ó lágbára eléyìí nautica ìtọ̀ ṣúgà lélẹ̀ wà fún. Gbogbo àwọn oògùn yìí àti oògùn Naomi náà àti àwọn oògùn yìí oògùn ìbílẹ̀ lèmi máa ń tà. Oògùn ìbílẹ̀ organic ni kò ń ṣe pé ẹ bóra
kò ṣe pé ẹlògùn organic ni wọ́n ti ṣe bí wọ́n fi nǹkan ìbílẹ̀ wa ṣe ni ẹ̀ẹ́dẹ̀ ká máa patronize nǹkan wa ìyẹn nìyẹn lé alẹ́ yìí nǹkan tá a mú wá lálẹ́ òun ni pé nǹkan tá a mú wá lálẹ́ òun ni pé topic wa ni pé ìlú Nàìjíríà a máa ń gba owó orí gbogbo owó orí tá à ń gbà ibo ló ń lọ nígbà tí ọ̀gbẹ́ni Akínwùmí Adésínà èyí tó jẹ́ former minister for agriculture tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti wá fi ṣe president African Development Bank nísìn nígbà tó ń sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ìṣúná owó orí ọdún yìí tí wọ́n ṣe ó sọ pé lágbàáyé ó ní Nàìjíríà pẹ́ láwọn tó jẹ́ pé owó orí wọn àkọọ́lẹ̀ wọn kò orí bálabàla àkọọ́lẹ̀ wọn ò dáa wọ́n dẹ̀ náà ń gbówó orí jù ṣùgbọ́n owó orí wọn àkọọ́lẹ̀ ò dáa ẹ mọ bí Nàìjíríà ṣe ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣiṣẹ́ ìjọba rí gbogbo ẹ̀yin tẹ́ wà nù politics àtẹ̀yin tẹ́ jẹ́ civil servant ẹ mọ bẹ ṣe ń ṣe owó orí wa mọ̀kùmọ̀kù tó dẹ̀ pé ẹ̀ ń gbowó orí ìnákùná lẹ̀ ń ná ibi tó yẹ kẹ́ ẹ ná sí nígbà tí mo ti rí owó kan mọ́tò kan bóyá 200 kìíní kan bíá millions ni mọ́tò tí gọ́vnà Rivers State tó lọ fowó rà tó ń lò torí pé gbògbòdò kò dẹ̀ ní kúrò ń bẹ̀ mọ́ nígbà tí àwọn èèyàn ń ṣiṣẹ́ tó yẹ pé 5,000 naira 10,000 naira ló máa gba ẹlòmíì là tí àwọn ń náwó bẹ́ẹ̀ yẹn táwọn sẹ́nítọ̀ náà ra mọ́tò gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ kí ọrọ̀ ajé Nàìjíríà dojúbolẹ̀ nítorí pé wọ́n ní àánú àwọn èèyàn tó jẹ́ pé gbogbo àwọn èèyàn wá ń sá lọ lóyìnbó ẹni pé gbogbo ọmọ Nàìjíríà kan skátà sí ìlú òyìnbó ni tó ń ṣe rere ń bẹ̀ tóyìnbó ń lò wọ́n tóyìnbó dẹ̀ ń gba owó orí tó dẹ̀ ń fi hàn lára wọn o ò lè dé ìlú òyìnbó láàárín oṣù kan sí oṣù méjì kó wọn náà kó owó rẹ kó tó dé kó mú fọ́tò ẹ tó yẹ kó mú fọ́tò ẹ kó tó dé láti Nàìjíríà àbá Áfíríkà generally kó wá dé sílùú òyìnbó láàárín oṣù kan sóṣù méjì wàá rí yàtọ̀ nígbà míì kò ń ṣe oúnjẹ ṣóyè ìfọkànbalẹ̀ téèyàn ní nílùú òyìnbó nítorí pé ó fẹ́ wọ mọ́tò ní ìrọ̀rùn ni ó fẹ́ rìn nílẹ̀ lẹ́ni kò pé ó bọ́ sí kòtò ó bọ́ sí bíi aláboyún ó máa bímọ wẹ́rẹ́ ni kò ń ṣe Nàìjíríà tẹ́ pé tọ́ aláboyún bá wà ní mọ́tò gbagagbagagbà oyún oṣù mẹ́sàn-án gan jábọ́ nínú Nàìjíríà so àwọn nǹkan yìí ló ń fa gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pátápátá ṣóyè ẹ̀yin tẹ́ bá máa pè mí mo ti pin ní nọ́mbà ẹ̀ jẹ́ mo pin nọ́mbà ẹ̀ jẹ́ pin nọ́mbà ẹ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé ní àti ibikíbi tẹ́ bá fẹ́ pè ẹ pè mí mo ti pin ní nọ́mbà ẹ̀ mo dẹ̀ ti pin ní pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Naomi Glow beautician ni wọ́n àwọn náà ṣe tí ojú asọpẹ́ tó fi ń rí mi àwọn ẹ̀dán jẹ́ kójú mi máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ẹ rí pé ojú mi yàtọ̀ ìmúra mi gan tún yàtọ̀ lé nítorí pé mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Naomi ni. So what we want to talk about is that Nigeria are among top implicit taxpayer in the world. You understand? Gbogbo àwọn táàsì wọn kò dàbí wọ́n kọ àkọsílẹ̀ kankan bẹ̀ nítorí pé ìtọ́jú ní owó orí wọ́n ń jí ni ní Nàìjíríà mo fẹ́ lè sọ pé 70% owó orí Nàìjíríà wọ́n ń jí ní àpò àwọn èèyàn ló bọ́ sí 30% yẹn náà ń try láti máa fi ṣe àwọn nǹkan tí ò ṣeé ṣe yẹn so nígbà tán wò ó ṣó tán wò wọ́n rí i pé nǹkan tó ń pa Nàìjíríà gangan nìyẹn ojoojúmọ́ dẹ̀ ní Nàìjíríà ń sanwó orí kò síbi tẹ́ ẹ̀ tí ní sanwó orí kò sọmọ Nàìjíríà tó ń san tax kò sọmọ Nàìjíríà tó dẹ̀ kí ń san kí náà pè VAT nítorí ẹlòmíì máa rò pé òun ò sanwó orí indirectly gbogbo wa là ń sanwó orí council àgbà in fact owó orí ta tún san ó tiẹ̀ tún wá lágbára Nàìjíríà tẹ́ bá lọ sí àwọn ọjà wa àwọn council àgbà àwọn ọmọ ọ̀tá àgbà nínú ọjà tó bá ra ọjà dé o tó ń ta ọjà ọmọ ọ̀tá àgbà council àgbà ọlọ́pàá àgbà civil defence àgbà àwọn kan tún wá wà wọn náà wọn association ọjà wọn gbà ṣùgbọ́n tẹ́ bá wá rí ọjà wa ló dọ̀tí jù ní àgbáyé ọjà wa ló dọ̀tí jù lágbàáyé ọjà wa ló dọ̀tí jù lágbàáyé ọjà yìí dẹ̀ náà ti ń rí owó ọjà yìí owó tẹ̀ ń rí táàsì ń bẹ̀ ẹ̀yin ìjọba ló yẹ kẹ́ fi employ àwọn èèyàn kan máa gbálẹ̀
kí àwọn ọlọ́jà tó bá pàtẹ nínú òrùn látàárọ̀ kán lọ sinmi. Kàkà bẹ́ẹ̀ ẹ tún máa ní káwọn ọlọ́jà yìí máa gbálẹ̀. Ìyà ń jẹ wọ́n Nàìjíríà o, wọn ò mọ̀ torí alára ìyà ni wá, nítorí pé Fẹlá ti sọ pé suffering and smiling. Civil servants tó jẹ́ pé wọ́n double tax, owó kóṣù tó parí gbogbo ṣe ń gbowó lówó yẹn tán. Ìyẹn náà tó bá tún di sátidé kan tó yẹ kó sinmi nínú ilé ẹ̀ kó sùn bí pé òun ti ṣiṣẹ́ Monday to Friday, wọ́n á tún ní bàbá lágbájá wá fọgọ́tà, bàbá lágbájá wá fọgọ́tà lẹ́yìn tó ti gbá gbogbo inú yàrá ẹ̀ tó ti gbá, wọ́n á ní bàbá lágbájá wá tún fọgọ́tà. Wọ́n tún fẹ́ lè ní kí àwọn tó san tax kan tún máa bá wọn fọ títì. Tẹ́ ẹ̀ bá mọ̀ àwọn nǹkan tí mo ti mọ̀ kí n tó kúrò Nàìjíríà ni, kò ṣe pé mo ti sọ lórí program mi several times, ṣùgbọ́n àwọn kan ló ń complain. Ṣòye yín, mo wá bá àwọn nígbà tí Naomi dẹ̀ wá fún mi ní assurance pé kí n lọ máa ṣe program mi, òun ló jẹ́ kí inú mi máa dùn pẹ̀lú ẹ̀yin tẹ́ máa ń gbọ́ mi. Wọ́n yàn wá jẹ ní Nàìjíríà gan gidi. Ẹ̀yin accountant Nàìjíríà ẹ gbẹ̀bọ̀dé o, ẹ̀yin adájọ́ Nàìjíríà ẹ gbẹ̀bọ̀dé, ẹ̀yin tax professionals ní Nàìjíríà ẹ gbẹ̀bọ̀dé o. Ẹ̀yin náà mọ̀ Nàìjíríà ò lè dá o. Tá bá ríru yín tẹ́ bá dẹ̀ wá sí ìlú òyìnbó ẹ lè ṣerú iṣẹ́ tẹ́ ń ṣe ní Nàìjíríà, ẹ lè ever ṣe nílùú òyìnbó rárá. Even African country míì wọ́n máa ń kà pé ẹ̀yin ni the best nítorí pé nǹkan tẹ́ ń ṣe Nàìjíríà ẹ lè mú jẹ ní outside country. Ṣé rí gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin senator, gbogbo ẹ̀yin councillor, a mọ̀ pé ẹ̀yin náà olè ní lè kò sí nǹkan tẹ́ wá ṣe ju pé wá investment yín lẹ wá ka owó ẹ̀. Mi ìdẹ̀ tún lè pè yín lólè nítorí pé àwọn tó ń gbowó lọ́wọ́ yín àwọn lẹ̀ ń fìyà jẹ tẹ́ bá débẹ̀. Wọ́n ti gbowó lẹ̀ owó tó yẹ kí, that is why tí wọn ò lè sọ̀rọ̀. Àwọn ìyálọ́jà tó jẹ́ pé tán bá tajà títí, ṣe ẹ bá mi share program yìí. Àwọn ìyálọ́jà tó yẹ pé tán bá tajà títí ó yẹ kán lọ jókòó sínú ilé ni, ó yẹ kán lọ jókòó tó bá dìrọ̀lẹ́. Àwọn ìyá yẹn tó bá tún ti di àárọ̀ ẹni kan wá fọlẹ̀, ẹni kan wá gbálẹ̀ lẹ́yìn tẹ́ ti gba owó ìmúye. Àwọn kan ń gbowó nú ọjà, owó wọn yẹn wọ́n lọ fi ń jó pátì ni. Wọ́n á ní ìyá lọ́jà fẹ́ ṣe pátì wọ́n ń dáwó fún, bàbá lọ́jà fẹ́ ṣe pátì wọ́n ń dáwó fún, wọ́n á máa ràǹkárá nígbà tí ìyá dẹ̀ ń jẹ gbogbo yín. Àwọn tó wá ń wà nú ọjà gan tọ́wọ́n yẹn náà ń gbọ́, àwọn èèyàn wá níṣẹ́ mọ́, àwọn yẹn náà tún wá ń gba tax wọn kó sápò. Àwọn ọmọ ọ̀tá náà wá wọn gba tiwọn. Ìjọba dẹ̀ wà ń bẹ̀ o. Nǹkan tó fà á ni pé torí pé tíjọba náà bá gba tí ó máa kó sápò ni. So ìjọba ò lè challenge anybody tó ń gba owó illegal. Ìjọba ò lè challenge ọlọ́pàá tó ń gbowó lọ́wọ́ wọn lọ́jà illegal. Ìjọba ò lè challenge army tó ń gbowó illegal. Ìjọba ò lè challenge anybody nítorí pé ìjọba gangan ni source of corruption. Ìjọba tí mo mean ni pé ẹni tán fi síbẹ̀, bóyá council chairman ní ẹni, bóyá commissioner ní ẹni, bóyá ọ̀gá àwọn ọlọ́pàá ní ẹni, bóyá adájọ́ ní ẹni, àwọn ló fà á. Torí ìgbà tí mo rí ọ̀rọ̀ yẹn tó ń sọ̀rọ̀ tax àwọn máa fi kún tax, àwọn máa fi kún tax níbì kan, àwọn máa ṣe. Nígbà tẹ́ ẹ̀ fi kún tax, kí ni ìgbà tẹ́ fi kún tax, kí ni nǹkan tí ó yọlẹ̀? Ẹ̀yin accountant Nàìjíríà, ẹ̀yin tax consultant, ẹ̀yin tax professionals, ẹ̀yin chartered tax person, ẹ̀yin chartered accountant, ẹ̀yin ni mo pè, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ bá wọn kùkẹ̀, ẹ̀yin lẹ bá wọn kùkẹ̀. Ẹ lè sòótọ́ ọ̀rọ̀ náà, kò sí nínú kíní pé kẹ́ investigate, ṣùgbọ́n tí ní pé kẹ́ check, kẹ́ kọ report. Ṣùgbọ́n nígbà tẹ́ ń kọ report yẹn náà, àwọn nǹkan oríṣiríṣi wà tẹ́ ń ṣe fáwọn èèyàn. Òun ló fi jẹ́ pé tá bá fẹ́ ṣe budget tán máa ń ṣe, wọ́n máa ń ṣe budget yẹn, wọ́n kàn ṣe lásán ni. Ṣùgbọ́n torí pé kò sí ẹni tó ń challenge àwọn ìjọba Nàìjíríà, tí ó yẹ yín, òun ló fà á tó fi rí bẹ́ẹ̀. Ṣé understand? Ẹ jẹ́ ká lọ sí bus garage. Tẹ́ bá wo gbogbo bus garage Nàìjíríà pátápátá, kò sí tó ní maintenance culture rárá nínú ẹ̀. And then they are making money
in this place. Ibi tí èèyàn bá ti ń rí owó jù ló yẹ kó máa tọ́jú jù. Bẹ́ bá ṣe ń rí owó, tó bá jẹ́ ọjà lẹ ti ń rí owó tẹ bá rí lọ́jà yẹn ṣe ló yẹ kẹ́ máa fi tún gbogbo ilẹ̀lẹ̀ ọjà yẹn. Nígbà míì ẹ sọ pé ajé ò sí, ajé ò fẹ́ dọ̀tí, ajé ò fẹ́ dọ̀tí. That is why tẹ́ fi rí pé nígbà míì àwọn tó ń tajà wọ́n dàbí ẹni tí ò ta ni. That's why pé wọ́n san tax. Ṣé understand? Ẹ wo àwọn ìlú bòmíì, even ní African country míì tẹ́ bá dé ọjà wọn ẹ máa like ẹ ni. Ṣó yé yín? Kò ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká fi ìlú òyìnbó sílẹ̀. Ẹ jẹ́ ká lọ South Africa àbí ká lọ sáwọn bíi Kenya. Tẹ́ bá dé ọjà wọn, tẹ́ bá dé títì wọn, gáràjì wọn, nítorí pé ibẹ̀ náà ti ń pawó jù. Ẹ̀yin ò kí ń question ìjọba yìí pé owó tá à ń san ní gáràjì, well, most of owó tó ń jáde ní gáràjì àpò individual ló ń lọ. Ṣòye gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń budget owó every year fún gáràjì, but wọn ò ṣe nǹkan kan. Ṣé rí òwò yìí òun la lè ṣe là ní Nàìjíríà? Nàìjíríà dẹ̀ jẹ́bi tí àwọn èèyàn ti ń tap opportunity nípa enterprising. You understand? When we talk of business venture, Nàìjíríà lágbára gan. That is why tẹ́ fi rí pé it's a good marketplace for everybody in the whole world. Nàìjíríà ni ìlú tó yẹ pé ìlú dúdú, the most populated black country in the world. That is why tẹ́ fi rí pé ẹ tó ní Facebook àti Twitter wọn fi Nàìjíríà ṣeré. Àwọn òǹtajà kan wá láti àwọn olùbòmíì, wọn fi Nàìjíríà ṣeré. But ibi tí problem Nàìjíríà wà ní pé àìkí ń ṣòótọ́ nípa táàsì wa òun ló fà. Nǹkan tí mo yẹ mélèé wá nìyẹn. Gbogbo àwọn nǹkan yìí náà ló wá fa wàhálà tó jẹ́ pé irú ẹ wo Èkó, ẹ wo Oǹdó, ẹ wo Ọ̀yọ́ tó jẹ́ pé mi mórí kí wọn sórí ni. Ọ̀yọ́ tó jẹ́ pé ibẹ̀ yẹn ajé wà ńbẹ̀ ni. Èrò pọ̀ ńbẹ̀, ilẹ̀ pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n kí ló wà ńbẹ̀? Ìṣẹ́ ti pọ̀ jù ńbẹ̀. Èkó náà tó jẹ́ pé ibi tí ajé wà, tíjọba ti ń rí ajé, táwọn èèyàn ti ń rí ajé, ìṣẹ́ pọ̀ ńbẹ̀. Kí ló dé tí ìṣẹ́ pọ̀ ńbẹ̀? Táàsì tó ń gbà ńbẹ̀. Ní àwọn ìlú tó dáa, tẹ́ bá gba kọ́bọ̀, ẹ máa ṣe àkáǹtì fún kọ́bọ̀ yẹn ni. But kò rí bẹ́ẹ̀ Nàìjíríà. It's not like that in Nigeria. You know, they just took tax from people anyhow. They even double tax a lot of people in Nigeria. You understand? Some people don't know because of fear. Because there is no transparency in whatever the government and the people of Nigeria are doing. There is no transparency. That is why we are having problems. They don't love each other in Nigeria. Nobody loves you in Nigeria. You are on your own. Most Nigerians, 80% of Nigeria, 80%, even 90% of Nigeria develop themselves. They are self-made people. There is nothing government is doing. Tẹ́ bá rí àwọn èèyàn tó bá fẹ́ ṣe nǹkan fún yín nígbà míì, wọ́n ń ṣojú ayé ni, like government ń sìn. Tí nǹkan bá ṣẹlẹ̀ níbi kan tá wo ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló máa lọ, ó lè fún wọn lówó bẹ́ẹ̀ kó gbé sórí afẹ́fẹ́. Wá ní gómìnà yẹn da, ó ṣe irọ́ ló pa. Àbí tó bá ti di pé wọ́n fẹ́ ṣe election, ẹ máa wò ó. Tó bá di next year sìn, ẹ rí pé géèmù máa yàtọ̀. Gbogbo ibi tó ń dé, wọ́n á gbé kata síbẹ̀. Gbogbo ọjà wọ́n á lọ máa parọ́ fáwọn ìyá yẹn, wọ́n lè lọ́ọ́ fún wọn 10,000 naira. Nígbà táwọn ọlọ́jà yẹn gan mo ò mọ nǹkan tó ń ṣe wọ́n. Owó tó fẹ́ fún yín yẹn ṣe ní kán má fún yín lówó. Owó tẹ̀yìn san ẹni kan fi tún ọjà yín ṣe, ẹni kan fi tún gbogbo ilẹ̀ yín ṣe, ẹni kan fi bá yín tún ìsọ̀ yín ṣe. Ṣùgbọ́n nígbà tó yẹ pé àwọn ọlọ́jà gbogbo àwọn Nàìjíríà kan ṣe bí ẹni pé àwa láti ẹ̀ kàwé, láti ẹ̀ mọ nǹkan kan rárá. Àwa dẹ̀ ní a máa rò pé agbọ́n jù ní gbogbo ibi tá a bá lọ ní the whole world. Ṣùgbọ́n àgbọ́n o. Nítorí pé nígbà tí àwọn olóṣèlú yìí bá dé sìn, tó bá dé, ẹ wo táàsì wa, béèrè pé ẹ̀sà owó tẹ̀ ń gbà nínú ọjà yìí kí lẹ fi ń ṣe fún wa. Mọ nǹkan tó ń pè ní táàsì ní owó orí ni now. Kí náà fowó orí ṣe? Owó orí ò ṣe nǹkan tó ń kó sápò, òun ló ń fa jàǹbá fún gbogbo èèyàn. Owó orí ni wọ́n ti ń gbà ní ayé àtijọ́, nígbà ayé Jésù náà ti ń gbowó orí. Nígbà ayé Bible ayé àtijọ́ náà ti ń gbowó orí. Nǹkan tó wó orí wà fún,
tí wọ́n fi ń gba owó orí òun ni pé tẹ́ bá gbà ẹ máa fi tún orí àwọn èèyàn kankan ṣe ni tó ń san. Kò yẹ káwọn èèyàn máa kú Nàìjíríà nítorí pé owó orí tó ń san Nàìjíríà wọ́n jẹ́ ká kó yé wa pé Nàìjíríà ń san owó orí sà. Ẹlòmíì ń san dọ́bù owó orí torí ìbẹ̀rù. Ṣóyè yín nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀rù bà mí, èmi mọ̀ pé bó ṣe rí nìyẹn, èmi ti ṣiṣẹ́ ìjọba rí. Mo ti mọ̀ pé gbogbo èèyàn ní Nàìjíríà tó jó lóṣèlú ni o, àwọn civil servant ni o, nítorí pé kò sí structure tó dánlẹ̀. Everybody ò believe pé hope wà fóun àtàwọn ọmọ òun. Òṣìṣẹ́ ìjọba mi ò mọ̀ nǹkan tó máa jẹ lálẹ́ yìí. Ṣé ìyẹn náà máa fẹ́ tọwọ́ bọwọ́ orí láti mówó orí tí ò ní bá wọn ṣe àṣepọ̀? Àwọn kan tiẹ̀ máa wá pòwe kan tó ń bí mi nínú Nàìjíríà tó yẹ pé ìyà dẹ̀ ń jẹ wọ́n. Wọ́n á ní if you can't beat them, you join them. So tó bá ní kó lọ pààyàn, abájọ tí gbogbo èèyàn fi ń pààyàn Nàìjíríà, abájọ tẹ́ fi ń para yín Nàìjíríà, abájọ tí kò jọ yín lójú, abájọ téèyàn ò jọ yín lójú. Tí ọmọ kan bá hùwà tó dáa tó ń sọ pé ẹ wo nǹkan tó ń ṣe yìí ò dáa, bàbá àti ìyá á sọ pé if you don't beat them, if you can't beat them, you join them. Tí ò bá lè bá wọn, tó ò bá lè bá wọn, ìwọ náà darapọ̀ mọ́ wọn láti ṣoríire. So tó bá abájọ tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ wa ń sìn wọ́n kàn darapọ̀ mọ́ àwọn nǹkan burúkú ni. Nítorí pé tó bá ń sọ̀rọ̀ níbi tó yẹ kó ti bá ọgbọ́n, àgọ́ ló máa bọ́n bẹ́ẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé ó kàwé, ẹlòmíì ti gbé lóyìnbó rí, ẹlòmíì ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó nígbà tí ìlú jẹ́ ìlú. Gbogbo àwọn bàbá wa tó ti ṣiṣẹ́ gbàyè àwọn gbàyè ayé àtijọ́ tó ti ṣiṣẹ́ ní àwọn Leventis, àwọn Bata, àwọn company ńláńlá tó yẹ pé wọ́n ń jalè, wọ́n ń fọwọ́ kankan, tó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó. O ò lè ṣiṣẹ́ pẹ̀lú òyìnbó kó mú cowboy. Wọ́n ti fi train yín. Àwọn nǹkan tó yẹ kẹ́yìn náà pọ̀ síta nìyẹn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ kẹ́kẹ́ pọ̀ síta, ẹ gbogbo àwọn Boko Haram tó ń sọ yìí, àwọn X-Man tó ń sọ yìí, nítorí pé àìṣòótọ́ nu owó wa òun ló fi rí bẹ́ẹ̀ yẹn. Nítorí pé àwọn pípù yìí wọ́n láyé wọn jókòó kà wọ́n kú èèyàn. Ẹ jẹ́ ká má parọ́ o. Látijọ́ tèmi ti ń rí àwọn pípù yìí, mi rò pé ìjọba gan pè wọ́n pé kai come here. Mi lè sọ tó bá fẹ́ ṣe election nìkan. Kí ló fà á ní Nàìjíríà tá fi jẹ́ àgọ̀? Why are we so daft in Nigeria? Those cattle rearer you are seeing, I've been seeing them since I was child, and they are not improved. Their life doesn't improve at all. Now you people are making money. You are sending your child to America, to London. Everybody are spending money. If you just go to government, you see money. If you are employed to oil company, you see money. You leave these people. You don't even concern about these cattle rearers. Let's say the facts here. That is why we have problem now. You are building money. You are buying cars. You are buying. You are getting many things for yourself and your family. And since I was born, I've never seen changes in life of these people. I've never seen you people talk to these people. You know, ẹ jẹ́ kí n sọ fún yín. Àwọn nǹkan kan wá sí mi lọ́kàn. Mo dúpẹ́ lọ́wọ́ Naomi tó jẹ́ kí n lè sọ̀rọ̀. Ẹ bá mi dúpẹ́, gbogbo èèyàn ẹ bá mi patronize Naomi. Ó ń tajà yìí ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, ọ̀rọ̀ wọn X-Man yìí ni fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n tún dúpẹ́ lọ́wọ́ Naomi. Nítorí pé tó bá jóhun ni mi rò pé gbogbo nǹkan tó wà lórí mi. Any beauty and cosmetics, any touch, not only your skin. Naomi Glow. Naomi Glow, not your man. Oh, that's a honor. See as your face they shine like cockroach. We never get belle. Must see your body as they glow. Remember, say, some alone fit die alone. Now, wait to be your secret now. My secret? Yes. Naomi Glow, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin, healthy touch, face and body? Oh, don't you go away. Naomi Glow Healthy Beauty and Cosmetics is the solution
Our bespoke specialties are face and body, soft and radiant glow, facial treatments for men and women, spot pimples and blackhead treatments, dry skin treatments, whole body scrubs, damage bleaching skin renew and maintain instant whole body soft glow, special organic soap for you, stretch mark treatments, sunburns eradication, skin maintenance and renewal, instant skin brightening, stubborn dark knuckles and feet treatments, body lotions, shower gels, Naomi Glow Nurturing Glow Oil, multi-purpose tuners, lighten and clear blackheads, spots, smooth and skin blemish taken care, scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin, organic black soap, 2-in-1, Max and Watts to generate and reveal smooth glow skin for all your skin types, day and night face creams, and can be bespoke to your skin conditions and needs. We have for men spots and bumps after shave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments, eyelash extensions, nail treatments, hot wax treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glow don't support bleaching. At Naomi Glow, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching. We maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow, healthy organic treatment and cosmetics is the solution. We treat clients and customers as individuals, each person according to their skin conditions and needs. Our opening hours, Monday to Friday, 10 a.m. to 10 p.m. Saturday, 10 a.m. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. On Instagram at Naomi Glow _cosmetics. On Facebook, Naomi Glow Beautician. You can also email us at naomiglow124@gmail.com. Oga Tamuno, thanks for that deal. You know, see as my face don't jolly like your own now. Oga, na you. Oh no, it's not me. It's Naomi Glow, LD Beauty Traits and Cosmetics. The line your consultant, LD Touch, nurturing your skin. To order for cosmetics products and services, contact them on Facebook, email, phone number, Instagram, already mentioned, and Naomi Glow will get back to you. Owned and funded by Yeye Ajíṣẹ́wà Aṣíwájú Naomi Kẹ́misọ́lá Atoyegbe Ne Adams. Naomi Glow, baby. Yeah, Naomi Glow Kẹ́misọ́lá aya Atoyegbe. Ẹ ṣé gan ìyá mi, ẹ wojú mi, ẹ rí pé ojú mi yàtọ̀, ẹ wo bó ṣe ń dán, ó ní láti bóra, ó máa clean ni, ó máa touch ni. Ṣé mo tó bá sọ pé nǹkan touch, posh, ẹ rí bí mo ṣe rí ni. Ó kù aṣọ kí Naomi máa gé sí mi lára. Mo tún gbọ́ pé Naomi tún mọṣọ rán. In fact, ọmọbìnrin yẹn iṣẹ́ ni o. Mo gbà lọ́gàá. Mi mọ̀ pé èèyàn bíi tìyẹn ṣì wà. Obìnrin nìyẹn tó fi ń ṣàdúrà fóbìnrin. Àwọn nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi patronize ẹ kẹ́ lè máa rójá sọpẹ́. Ẹ ṣé gan, God bless you. Now nǹkan tá à ń sọ lọ. Ṣé rí àwọn darandaran yẹn? Àwa láfà. Ṣé rí ńgbà tí àwa wà ń kékeré, ṣé ń gbọ́ mi, ìgbà táwọn ẹ bá mi share program ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo sáìdì ẹ bá mi share tíbi tí bá ti ń sọ̀rọ̀ pa Naomi ló jẹ́ kí ọpọlọ ìkíkíní ìtúnjí. Ṣé rí ẹ jọ̀ọ́ gbogbo yín pátápátá ẹ bá mi share ọmọ ìjọra pásá, ẹ ṣé gan, God bless you, mo rí ọwọ́ yín, ẹ ṣé gan, ẹ bá mi share sí gbogbo contact yín. Mo fẹ́ sọ̀rọ̀ kan pa àwọn Haúsá darandaran yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ lénìí, àwa láfà. A kàn ń pariwo pé ìjọba kan ni. Ṣé rí àwa láfà. Wọ́n sọ pé nígbà tí mo lọ wo kíní yẹn lénìí pé táàkì Nàìjíríà mọ̀kùmùkù náà máa ń kọ́lẹ̀. Rádaràdá náà máa ń kọ́lẹ̀. Kò ń ṣe nǹkan tó gbà, kò ń ṣe owó tó gbà náà ń kọ́lẹ̀. Ìnákùná náà wọ́n ná sápò ní gbogbo owó Nàìjíríà. Òun náà fi ń da Nàìjíríà. Ìbínú ni o. Wọ́n ìbínú Ọlọ́run àti ìbínú èèyàn lárí yìí o. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìbínú Ọlọ́run, ẹ wo bí bọ́kàn mi bá ti ń sọ̀rọ̀, tí bá ti ń sọ bí mo ṣe máa ń sọ ni àwọn tó mọ̀ mí mi ní ìdíkérò pọ̀, ṣùgbọ́n wọ́n bá àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Tí bá ní mo bí mi sùn, nǹkan kan tó fẹ́ tí mo fẹ́ sọ, nǹkan tó fẹ́ bọ̀ yìí,
ṣe rí láti kékeré tẹ bá rí àwọn darandaran yìí wọ́n ń ta ẹran à ń rẹran lọ́wọ́ wọn ó fẹ́ ṣe party ó fẹ́ ṣe wedding ó fẹ́ ṣe gbogbo ẹ̀ àwọn màálù wọn là ń rà ẹ má jẹ́ ká parọ́ o màálù wọn là ń rà àwọn náà fún wa ní 90% màálù mo rántí pé ńgbà kan gan ẹ máa lọ pàdé wọn ní tógèètì ni ẹ máa lọ pàdé àwọn darandaran ní tógèètì ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí wàhálà ìṣẹ̀lẹ̀ òun náà ló fa tàwọn ọmọ wa tí gbogbo wa fi wà nù ìṣẹ́ ṣe rí ẹlòmíì máa dé orí oyè àbò máa ní agbára ó máa ní géètì ilé ẹ̀ á tilẹ̀kùn wá ní lágbájá ń béèrè á sọ pé ta ni who is that person tell him I'm not around èèyàn yẹn fẹ́ wá bá ẹ láti sọ one nǹkan méjì ní bílẹ̀ ayé ẹ̀ ṣe máa da ó dínà yẹn even lọ́fíìsì àwọn tó ń jẹ́ pamsec kọ́ máa gbọ́ ẹni tó bá jẹ́ director kó máa gbọ́ ìwọ tó bá jàjà ní company díẹ̀ tó kàn rọra ní shop tó ní ọ́fíìsì kó máa gbọ́ mi nítorí pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí àfọwọ́fà wa ni àfọwọ́fà wa àtàìlè sọ̀rọ̀ wa àìlè sòótọ́ ọ̀rọ̀ ṣe rí àwọn darandaran yìí kò ń ṣàwọn nìkan mo fẹ́ mú ẹwọ bí mo yẹ pa àwọn darandaran yìí o àwọn ọmọ wa tí wọ́n ń ṣiṣẹ́ tẹ bá ń wo àwọn program kiri tẹ bá ń rí àwọn ọmọ kéékèèké bó ṣe ń tàràkà tí ò sí support rárá tí bàbá mi máa bímọ tí ò ní tọ́jú ẹ̀ àwọn bàbá òṣì tó pọ̀ ní Nàìjíríà àwọn bàbá tó dá wà ṣùgbọ́n àwọn bàbá òṣì pọ̀ Nàìjíríà wọn ló jẹ́ kí ìranù kí wàhálà dé mo rí bàbá kan tó jẹ́ pé ní about 3 years ago ó dẹ̀ kó àwọn ọmọ ẹ̀ 3 nítorí ó nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn kò lè tọ́jú wọn ní Nàìjíríà yìí ló kó lọ bá ṣáàmà local government yẹn mi ìrántí mọ́ mo ní fídíò yẹn gbà yẹn mo ṣí àyè ó ti pẹ́ mi ìmọ̀ bíi tí local government bóyá Agége local government o bóyá Límọ̀ṣọ́ àbíbì kan ni ó kó lọ bá ṣáàmàn yẹn ó ní ṣáàmàn kò mọ́ rí o ó ní bá ọmọ ìṣe wà òun ò lówó láti tọ́jú wọn mọ́ kò síṣẹ́ òun ò dẹ̀ fẹ́ kíyà jẹ wọn ẹ gbà mo fún yẹn máa bá mi tọ́jú wọn ṣáàmàn local government dẹ̀ take responsibility yẹn ṣe gbọ́ now ṣe wá rí irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn tí bàbá wọn bá wá bá sọ́fíìsì tí ṣáàmàn yẹn ò yọjú ní bíi 2-3 years ago àwọn ọmọ yẹn á ti di rádaràda wọn á ti di olè tí chairman yẹn tó bá irú ọjọ́ èní chairman yẹn á máa travel lọ sọ́nà Oǹdó á wá máa rò pé bóyá òun safe ẹ wo ọkọ olóyún bó ṣe ní agbára tó bó ṣe ní àwọn entourage tó àwọn escort wọ́n pa wọn tiẹ̀ wá fọwọ́ kàn wọ́n escort ẹ̀ ní àná alánà yìí wọ́n pa bọ̀bọ́ kan ní Ìbàdàn mo ti gbàgbé orúkọ ẹ̀ wọ́n ní socialite ni wọ́n lọ jalè níbì kan ó wá ń fò lánàá socialite ni o ẹ jẹ́ ń sọ fún yẹn tó pa ẹ̀ wọ́n ló súnmọ́ Àjùmọ̀bí wọ́n ló súnmọ́ ó súnmọ́ ní APC èèyàn ńlá ni socialite ní tábà gbọ́ socialite àwọn tó máa náwó fún Wàsíù náwó káàkiri yẹn ni ó lọ sóòtẹ́ yẹn ó wá débẹ̀ ó wá ń pè kò mọ̀ pọ́n jalè nínú ilé bó ṣe jáde báyìí tán rí fóònù lọ́wọ́ ẹ̀ wọ́n yìnbọn ni ó kú lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá ní àná wọn sí láàárọ̀ yìí kí ni mò ń sọ ìṣẹ́rí àwọn darandaran yẹn abájọ tó fi sọ pé ẹ lè lé wọn láti kékeré náà ti wà ń bẹ̀ lò kí ni yẹn ṣe sọjí sí mi ni ẹ jẹ́ ká jókòó ká ro bí Nàìjíríà ṣe máa dáa bó dẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ni kò sí nǹkan tó stop wa táwọn darandaran yẹn bá wà nílẹ̀ Yorùbá ṣe understand tá a bá wá mú wọn pé òkè látijọ́ tó ti ń dẹran wọ́n bímọ àwọn ọmọ wọn náà ń dẹran wọ́n ń dẹran kiri jókòó pé káwọ́ pé kíní yìí máa dangerous lọ́jọ́ iwájú because bí Nàìjíríà ṣe ń develop àwọn náà wá wò pé kò sí ẹran èlò ilẹ̀ ńlá yìí ò lówó àwọn lówó yìí nìkan ló pọ́nwó ìsápọ̀ ọ̀ra wọn tó yẹ yín ẹran mélòó lẹ̀ ń ra àwọn ọmọ wọn náà fẹ́ yí padà kí ló dé ṣe báwọn ṣe máa ṣe 200 years táwọn ṣe máa róòlù life wọn rè náà ṣe wá kóra wọn jọ pé àwọn náà máa gba nínú owó yẹn nítorí ibi tó wà yẹn ẹ lè kó wọn kúrò ń bẹ̀ for long time nígbà tẹ́mi gan lọ Nàìjíríà mo tún ìráwọn darandaran ẹ̀ bọ́ ṣe wà náà ṣe máa wà tó máa fi kú wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ inú oòrùn inú òjò náà máa wà ẹ jẹ́ ká fi wọ́n ṣírò tara wa ṣe rí gbogbo nǹkan tó yẹ wọ́n ní á fi ẹ̀tẹ́lẹ̀ à ń palàpálàpá Nàìjíríà mú orí ẹ bá mi share program yìí kí àwọn ìjọba Nàìjíríà mọ̀ pé ìwọ ẹ jẹ́ sọ fún yín kékeré lẹ ṣì rí Nàìjíríà o
Sunday Igboho ò lè gbà wá là o. Ẹ jẹ́ sọ fún yín, nǹkan tí Sunday Igboho kàn ṣe ni pé ó ń ṣe ẹ̀rù nítorí pé wọ́n mú wa bí ẹrú tẹ́lẹ̀, wọ́n rò pé bóyá alágbára ni, nítorí pé àwọn ẹlòmíì ò ní ẹwọ́rú ẹni tó lọ sílùú òyìnbó tó lọ kàwé yẹn kò ṣiṣẹ́ ìjọba, kò ṣe nǹkan kan. Àwọn tó yẹ kán lọ bá, àwọn ló yẹ ká sọ fún àwọn darandaran ìkán lọ bá àwọn tó wà níjọba kán lọ máa àtáàkì wọn. Irú gọ́vnà, kọmíṣánná, ẹ lọ wò ilé wọn kẹ́ dábọ̀ bò wọn. President tẹ bá lágbára ẹ lọ bá kẹ́ gbọ́ ẹyin tó wù yín lọ́wọ́ ẹ̀. Àwọn tó wò yín wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, kò ń ṣe àwọn tó lọ ṣe wàhálà, kò ń ṣe àwọn ìyá wa tó ń bọ̀ lóko. Now ṣé wá rí tó bá yẹ pé àwọn ìyá wa náà ké gbàjarè pé àwọn pípù yìí, àwọn tó bí àwọn ìyá wa ò ké gbàjarè, àwọn tó bí àwọn ìyá wa ò ké gbàjarè pé àwọn pípù tó wà ní oko yìí tó bá dijọ́ kan ẹ rí pé Nàìjíríà ti change. Nígbà kan wọn sábà ṣe kidnap ṣe kìíní bọ́ àwọn pípù yìí náà wá rí ọgbọ́n yẹn. Wọ́n kàn wá lọ opportunity nítorí pé rádaràda ni gbogbo èèyàn dẹ̀ ń ṣe Nàìjíríà sìn. Ẹlòmíà kàn bọ́ sórí social media, ẹlòmíà máa ṣe nǹkan tó ń wù oníkálukú ṣe, wọ́n dẹ̀ mú pàrágà ṣe everything. Ẹlòmíì ò ro ọjọ́ iwájú ẹ̀ mọ́. Àwọn Haúsá yìí náà wá lọ opportunity yẹn pé gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe inú igbó yẹn náà ń sá sí, àwọn náà ń rí wọn. Bóyá àwọn kan ló kọ́ lọ lò wọ́n, àwọn náà wá graduate into this thing. Wípé kọ́ máa kidnap yàn, kọ́ máa báyàn sùn, ó dàbí pé wọn kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwọn wà kékeré à ń gbọ́. Apart from pé social media tó bá ṣẹlẹ̀ àìgbọ́ náà. Ṣé you understand? But nǹkan tèmi kàn ń wò ni pé ẹ jẹ́ kí a jókòó ká tún ayé àwọn tó ti bàjẹ́ ṣe. Ẹ sọ fún ìjọba irú Ṣèyí Mákindé yẹn sìn àti gómìnà Ògùn state ni o, gómìnà Ondo state, ariwo tó ń pa yẹn gan ò ṣe nǹkan kan, mo ṣe mọ̀ ni. You are just saying it. What is the next step when you said it? These people said they are not going. What can you do? Why can't you assist them? Why can't you bring them to one place and take their fingerprint and register them and give them a place tó yẹ pé ọ̀hún náà máa gbégbé ayé àlàáfíà, wọn ò ní máa lé yín kiri, wọn ò ní máa dí àwọn èèyàn yín lọ́nà. Èmi náà kí ni ẹ ṣe sọ sí mi, èmi kàn sọ fún mi ni pé dúró, kí ni ìyà ń jà wá náà, nígbà tí ìyà ń jà wá náà nígbà táwọn kékeré àríyàn kankan. Tó bá lọ sílé ẹni tó lówó jù ní fámìlì gan, tó bá lọ bá àbọ̀ rẹ̀ tó lówó, á ní kán tilẹ̀kùn pé òun ò sí lé ni. Èmi yìí ti ní di 20,000 rí. Ẹni tí mo ràn lọ́wọ́ tí mo dúró tì tó lówó lọ́wọ́, níjọ́ tí mo béèrè 20,000 pé mo fẹ́ fi kún owó ọjà mi náà fẹ́ ṣe òwò kémi náà máa jáde. Ìjọ́ yẹn lèèyàn yẹn ò jẹ́ kí n wọlé ilé ẹ̀ mọ́. Mi ì jí lówó. Mo ṣiṣẹ́ fún, mo ṣe ọmọdọ̀ fún, mo bá rìn tó yẹ pé àwọn èèyàn rò pé àìgbọ́n ẹni. Ṣùgbọ́n ọjọ́ tí mo ní owó díẹ̀, mi náà fẹ́ ẹ bá mi wá ṣéǹjì díẹ̀, èmi ò fẹ́ máa tọrọ oúnjẹ. Mo ń ṣiṣẹ́ ìjọba lóòótọ́. Kẹ́lẹ́ ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin tẹ́ ń bú àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ìjọba. Ẹ̀yin tẹ́ ń bú àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ìjọba. Ẹ wo kíní. Nígbà tí mo ń ṣiṣẹ́ ìjọba, for example, kò ń sówó lọ́wọ́ mi. Owó kékeré tí mo ń gbà ò tó mi. Máa fún bàbá, máa fún ẹ̀gbọ́n, máa fún àbúrò, èmi nìkan ló lórí oko. Tí bá gbà máa sanwó ilé kò tó mi, mo dẹ̀ láti ṣiṣẹ́ mọ́ṣẹ́. Ni mo ṣe lọ bá àwọn èèyàn pé ẹ jẹ́ kí n wá owó kékeré, bó jẹ́ kí n máa fọṣọ tà ni, àbí kí n máa lọ máa ra ọjà kí n máa tà. Ṣùgbọ́n ẹni tí ó ní owó díẹ̀ lọ́wọ́, tó lówó tí mo mọ̀ kó lówó, tó lè ṣèrànlọ́wọ́, ìjọ́ tí mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ni ò jẹ́ kí n délé ẹ̀ mọ́, ló ní kán má jẹ́ kí n délé òun mọ́. Àwọn chairman local government, nígbà tí mo bẹ̀rẹ̀ òṣèlú, tí mo lọ bá wọn ṣe election, primary election, tó mú chairman yìí tó di pé ẹ tó mú, ó ń sọ fún mi pé tí àwọn bá ti débẹ̀ kí n wá. Nígbà tí máa débẹ̀, chairman local government ó rí mi, olóhùn mọ̀ ẹ́, ó ń gbé ṣìnàpù náà máa ń mú gbà ẹ̀wọ̀n tí mu àwọn tíì. Ó gbé, ó ṣe báyìí, ó ká ẹsẹ̀ sókè, ó gbóbìnrin sẹ́gbẹ̀ẹ́, àwọn tí ẹ wà bẹ́ẹ̀. Mo ní ẹjọ́ iṣẹ́ ni mo bá wá. Ó ní kò síṣẹ́ jàre. Ìmí ìwà tún wá lọ, ó máa jókòó látàárọ̀ dalẹ́, ò ní rí wọn. Àwọn làwọn ẹlòmíì fi wà frustrated ní Nàìjíríà yẹn. Ẹ ṣe help àwọn tó jẹ́ pé wọ́n gbà grassroots, kẹ́ ràn wọ́n lọ́wọ́, kẹ́ mú wo Nàìjíríà, kẹ́ fi tún ayé wọn ṣe.
kọ́ má máa lé àwọn ọmọ yín kiri, kọ́ má máa lé ẹ̀yin kiri. Ẹ rí pé gbogbo àwọn tó ń yàtọ̀ sáwọn wèrè tó ń lọ ń wí ilé èèyàn lónú igbó yẹn, ṣóyẹ yín, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé a ti kó wọn kó inú igbó yẹn tẹ́lẹ̀, ó yẹ ká mọ̀ pé ó máa léwu, especially time tí nǹkan wà yìí, time tí gbogbo ẹ lè yìí sìn. Ẹ wo for example, àwọn ọmọ school kan náà lọ sínú igbó, wọ́n lọ ń ṣe meeting, Ọlọ́run ló mọ̀ nǹkan tó ń ṣe nínú igbó, ṣé ó yẹ yín, but ìyẹn sìn tó bá tètè kọ́ bẹ̀ gbogbo àwọn inú igbó yẹn, àwọn people yẹn kó wọn kúrò ń bẹ̀, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ kó wọn lọ bì kan, ẹ gbà ká wọn, kẹ rẹ́gísítà wọn, kẹ wábì kan bó jẹ́ pé ilẹ̀ tó tẹ́ ni, kẹ ní kọ́ máa sanwó, káwọn màálù yẹn máa jẹun bẹ̀. Nítorí pé mo rántí pé a lè purọ́ àwọn màálù yìí là ń rà, la fi ń ṣe patí, ẹni tó bá fẹ́ ṣe tòkú, ẹni tó bá fẹ́ ṣe ìnáwó. Ṣùgbọ́n ibi tí problem ti wá ni pé àìbìkítà gbogbo wa àtàwọn ìjọba wa ni. Àwọn pípù yìí wọ́n ti lajú ni. Ṣé rí, ẹ jẹ́ sọ fún yín, ó lè jíyàn kan ló gbéṣẹ́, ó lè jáwọn èèyàn wa kan ló gbéṣẹ́ lọ fún wọn, ló ń lò wọ́n, ló fi lajú pé owó wà nù kíní, àwọn dẹ̀ ń da ẹran bọ́yẹ ń fi ẹran cover nìyẹn. Ó possible. Nítorí pé ńgbà tán ti wà ń bẹ̀ ti pẹ́, ẹ máa rí pẹ́lú mi àní, for example, àwa gan, a máa ń sọ pé ìran mẹ́ta ò kí ń tòṣì. Pé báwo ni bàbá mi máa ṣe jẹ́ àgbẹ̀, tèmi náà máa jágbẹ̀, jẹ́ ń wá nǹkan míì ṣe. Òun ni àwọn pípù ìwà bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn. Wọ́n fẹ́ yíṣẹ́ padà ni. Ṣùgbọ́n torí pé ẹ ti neglect wọn, ẹ̀ẹ́dẹ̀ tún sòótọ́ ọ̀rọ̀ náà, ẹ lè sọ fún ìjọba pé òótọ́ nǹkan báyìí ń ṣẹlẹ̀, kí ìjọba mójútó, àti sọ fún ìjọba irọ́, ẹ máa sọ fún ìjọba pé gbogbo ẹ̀dá ni. Mo wà sọ pé ìjọba Ọ̀yọ́ yẹn gọ́vnà Ṣèyí Mákindé, mo wà sọ pé àwọn èèyàn ò sọ bí nǹkan ṣe ń lọ fún wọn, ò sòótọ́ ọ̀rọ̀ fún ni. Imagine tó bá yẹ pé mi wà pẹ̀lú Ṣèyí Mákindé ni, tí mo rí bí nǹkan ṣe ń lọ, bí géèmù yẹn ṣe ń lọ, màá ti sọ fún Ṣèyí Mákindé long time ago pé ẹ rán àwọn army àti àwọn ọlọ́pàá kọ́ wọn Sunday Igboho àtààrẹ ọ̀nà kakanfò gbà tọ́kọ̀ lọ láàkọ́kọ́ yẹn ní kọ́ padà lọ́bẹ̀. Gbogbo àwọn ọmọ ààrẹ ọ̀nà kakanfò, àwọn ọmọ OPC yẹn, iṣẹ́ tó ń ṣe nìyẹn, dẹ̀ máa sanwó fún wọn pẹ̀lú àwọn ọlọ́pàá, because àwọn ọlọ́mọ gbogbo bí àwọn á wà lẹ́yìn, wọ́n á lọ ṣe survey pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn náà ní agbára tí wọ́n tán ń lò. Ṣùgbọ́n torí pé àìbìkítà wa ní Nàìjíríà, òun ló fa wàhálà yìí. Ẹ má jẹ́ ká wà carried away pẹ̀lú Sunday Igboho, ó fún wọn ní kinní, ó lé wọn nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ìjọba tó wà ní òṣèlú wọn ò ní jẹ́ kí àwọn pípù yẹn kúrò. Tó bá máa ṣe election, àwọn pípù yìí ló ń ta màálù fún wọn, ló ń tẹran fún wọn. Especially nílẹ̀ wa bí àwọn fúnra wọn ò lè sọ fún àwọn ọmọ wọn kan dá, wọ́n ní gbàyè, bóyá gbàyè Awólọ́wọ̀ àbí gbàyè àwọn Jákàndé, wọ́n lọ kó màálù wá láti kí náà ń pè, láti Brazil. Ṣé Brazil àbí ó dàbí African country kan ni náà ti lọ kó màálù wá tí wọ́n ń sìn, tí wọ́n ní ranches, àti ní ranches tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé wọ́n tẹ̀lé, wọ́n follow kíní yẹn ni, tó bá jẹ́ pé àwọn gómìnà tó dé irú Ṣèyí Mákindé yìí bó ṣe dé, wọ́n padà lọ wo history yẹn ni, wọ́n á dá ranches yẹn lẹ̀. Nígbà táwọn Haúsá yìí bá rí pé a ti ń dárú nǹkan yẹn lẹ̀, táwọn ọmọ wa ti ń ní good place, tó ń ṣe ranches, tẹ kọ́lé fún wọn bẹ́ẹ̀, tó àwọn tó ṣe agric àtàwọn èèyàn tẹ̀ employ wọn, tí màálù pọ̀, ẹ rí pé àwọn wèrè yìí máa kúrò because wọn ò ní rí nǹkan ṣe níbi tán wà. Ṣùgbọ́n gbà tí gbogbo about 3 years ago, professor kan jáde, ó sọ fún wa pé àwọn nígbà yẹ military gan, àwọn kan wà tó yẹ pé nígbà yẹ àwọn Awólọ́wọ̀ náà ni, time àwọn Jákàndé yẹn, wọ́n ní ani ranches nígbà yẹn, tó yẹ pé wọ́n lọ ra àwọn màálù yẹn imported one, ó ní bó ṣe máa ń ṣe, ó ní bó ṣe máa ń fún wọn lóúnjẹ, kò ń ṣe màálù tó ń jẹ̀gbẹ́ kiri, tó ń jẹ kíní kiri. Tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tí màálù yẹn ń jẹ, ẹ̀ mọ̀ àìsàn tó wà lára ẹ̀. Nítorí pé ajá Áfíríkà, àmọye èèyàn tó ń kú, àmọ̀ nǹkan tó ń pa wá, àmọ̀ nǹkan tó ń ṣe wá, àdẹ̀fẹ́ mọ̀. Nítorí àìkíyèsára ti pọ̀jù fún wa. Ṣùgbọ́n ariwo nìkan la kan mọ̀. Bí wọ́n ṣe ń ro ọ̀rọ̀, bí rògbòdìyàn Gbénga, rògbòdìyàn kí lórúkọ máa yìí, Ṣòwòrẹ́ ṣe ń lọ, èmi máa ń ronú, máa tún ro àrùn òjìnlẹ̀. Àwọn nǹkan wo ló lè ṣẹlẹ̀, àwọn nǹkan wo ló ṣẹlẹ̀, àwọn nǹkan wo ló fà á.
gbogbo ìgbà tí Sunday Igboho ń jàjà yẹn náà mo tún ń rò pé àwọn nǹkan wo ló fà á, kí ló dé kí ni nǹkan tó yẹ ká ti ṣe ká má wá sí nírú problem báyìí. Gbogbo àwọn tó pa yẹn wọ́n ti kú nítorí ẹni tó bá kú ó ti gbé nìyẹn, báwo la ṣe máa ṣe tán ní pẹ̀lú mi right now. Ṣùgbọ́n àwọn tó yẹ kán jókòó tì, mo gbọ́ tí kan nù nìbàdàn Àlàó Akálà àwọn fọ́mà kínní HMC Studio. Àlàó Akálà ó sọ fún Ṣèyí Mákindé, èmi tẹ̀rọ wọ́n gbé headline yẹn, wọ́n ní headline yẹn pé Àlàó Akálà advice Ṣèyí Mákindé. Èmi rò pé bóyá ó advice Ṣèyí Mákindé nígbà tí máa ka gbogbo kinní yẹn. Ṣé Àlàó Akálà sọ fún Ṣèyí Mákindé pé ní APC meeting náà ṣe o, ó wá ń sọ fún Ṣèyí Mákindé, ẹmọ pé PDP ní Ṣèyí Mákindé wà, ó ní Ṣèyí Mákindé kó lágídí pé kò ń fẹ́ come to level, pé àwọn táwọn jẹ́ ó sójà, àwọn táwọn wà nú ẹ̀ tẹ́lẹ̀, táwọn lè advice àwọn táwọn máa ń kọ́ wọn tó ṣẹ̀ débẹ̀ lọ́gbọ́n, pé kó wá bá wọn stakeholder. Èmi ti ẹ̀rọ pé ó máa sọ pé kí Ṣèyí Mákindé lọ bá àwọn boys, àwọn youth, kó lọ síbẹ̀, kó lọ bá àwọn youth, kó lọ bá Sunday Igboho, kó pẹ̀tù sínú, kó wo nǹkan tá lè ṣe bí ilẹ̀ Yorùbá ṣe máa gbòmìnira láwọn pípù yìí. Ó simple, nítorí àwa là ń patronize wọn. Tí iléyá bá ń bọ̀, àwọn lẹ máa lọ pè, lẹ máa rẹran lọ́wọ́ ẹ̀, káì kíní kankan, àwọn lọ́rẹ́ yín, you be my friend now, sell am for me. Governor ó máa ní kán lọ ra màálù, ibẹ̀ náà máa ti rà. Commissioner máa fẹ́ ra àwọn ẹran màálù, ibẹ̀ náà máa ti rà. Ẹdìyẹ àwọn náà ń ta fún wa. Yàtọ̀ sáwọn kan nu wọn tó yẹ pé wọn ò fẹ́ káwa gan ní nǹkan kan. Ẹ wo gbogbo àwọn ọrọ̀ oko wa, gbogbo ẹ̀ náà ń bàjẹ́. Báwo la ṣe fẹ́ ní nǹkan? Ẹ̀yin ò ṣe develop àwọn tí yín. Tẹ́ bá develop àwọn tí yín tẹ́ ń patronize wọn, ẹ rí pé àwọn Haúsá ẹ̀ máa lọ because náà bá rí kọ̀kọ̀ tà, wọ́n máa force láti kúrò ńbẹ̀ ni. Because wọ́n sọ fún wa pé àwọn ọ̀nà wọn nílẹ̀ yẹn, àwọn ti wà ń bẹ̀ kí àwa Yorùbá tó wà ń bẹ̀. Ẹ gbọ́ èdè tó ń pa fún wa wípé àwọn ọ̀nà wọn ní gbígbó yẹn bá le jù, àwọn máa ń dúró sí àwọn òkọkú. Kẹ́ lè mọ̀ pé that is why tán fi le, táwọn Haúsá yẹn fi le. Haúsá òkọkú, bismillah ni, Yamutu ni tiwọn. Wọn ò níbi tó ń gbé, wọn ò ní hope. Ṣé ẹ wá wá àwọn tó ní hope, báwo lẹ fẹ́ máa bá wọn gbé tẹ́ ẹ mọ̀ pé wọ́n léwu gidi gan. Ó yẹ kẹ́ mọ̀ pé Haúsá léwu tẹ́ bá ń bá gbé. Mi lè sọ nílùú wọn, bọ̀ nílùú yín ó léwu. Kí lẹ dẹ̀ ń wò tó fi di báyìí? Nǹkan tó yẹ kẹ́ jókòó kẹ́ rò nìyẹn pé Sunday Igboho gan kó bá wọn jókòó, kó bá wọn ìjọba jókòó, kó sọ fún wọn ẹ ṣe mú mílíọ̀nù orí ìkan tó lọ fowó ra màálù, tó lọ fowó ra mọ́tò jíìpù 200 kìíní kan mílíọ̀nù, jíìpù ẹyọ kan tó ń lò fún, torí ó jẹ́ gọ́vnà ibẹ̀ ló máa kú sí, òun àti mọ́tò yẹn náà máa jọ sín, torí ẹ̀ ló ṣe rà á. Owó yẹn ló yẹ kó mú kó lọ fi dá ráńchì sílẹ̀. Ó yìí lè ra irú owó yẹn 200 something million, ó yìí lè ra màálù 1000 tó máa fi empower àwọn èèyàn. Wọ́n lè lọ ra màálù, ó níbi tó ti ń ta àwọn tó ti ń ta màálù tó máa breed. Wọ́n á máa breed màálù, wọ́n á máa sìn. Àwọn èèyàn wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní sin màálù. Nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ local government by local government, tá bá bẹ̀rẹ̀ sí ní sin màálù, tá à ń sin màálù, tá à ń sin ẹran, tá à ń sin ẹdìẹ, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sin, tá à ń breed ẹ̀, tíjọba assist wọn. Ẹ rí pé gbogbo àwọn kinní yà dínkù. Ṣùgbọ́n táàsì àwọn tó ń tajà ẹ ní wọ́n lára. Ṣẹ́rí àwọn tẹ́ ẹ ní lára lọ́jà yẹn, àwọn ọmọ wọn lóyìí máa pa yín. Nítorí pé ẹlòmíì máa tajà títí nóòrùn, kò ní rí kankan mú lọ lé ronú, máa bá, ó máa sick, kò ní lè ní, ó máa sick, kò ní rúwọ́ hospital, ó dẹ̀ ń kú. Àwọn ọmọ wọn á máa sáré kiri bọ́n ṣe máa rówó. Ẹ̀yin jókòó sínú ọ́fíìsì, ẹ̀ ń gbádùn, ẹ̀ ń yí owó, ẹ̀ ń gba tax, ẹ̀ ń ṣe múkúmùkú. Wọ́n ní tax ní Nàìjíríà, a wà nínú àwọn tó top. Wọ́n náà ń pè ní, wọ́n ní implicit. Òyìnbó tó lò nìyẹn, yes. Nigeria are among top implicit taxpayer in the world. Implicit tax are levies that are born but are not neither seen or recorded. Akinwumi Adesina ló sọ bẹ́ẹ̀. President African Development Bank, former agriculture minister of agriculture. Ní òde yìí ó ṣe sọ ni o. Nigeria is a mess. A lè develop bá ṣe ń bá lọ yìí. Gbogbo àwọn African country ti change the style wọn. African country mélòó lẹ́yìn rí tí màálù máa kó káàkiri lójú títì.
láì jẹ́ pé wọ́n ṣe bull carnival, láì jẹ́ pé wọ́n fi màálù ṣe ọdún màálù. Now ẹ wá sọ pé àwọn people yìí sìn wọ́n ti di òòṣà síbẹ̀, mo ò blame wọn. Àwọn èèyàn wa tó ń ṣe ajínipa, ó lè já wọn náà kàn people yìí náà lọ bá wọn nugbó. Tó bá ti kóyàn lọ sínú igbó, ẹ mọ̀ pé wọn náà máa, tó bá ti kidnap yàn, wọ́n máa gbé wọn lọ sínú igbó ni. Nígbà táwọn èèyàn bóyá àwọn tó bá débẹ̀ wọ́n á fún àwọn ní màálù yẹn, wọ́n á fún wọn lówó. Ṣé mọ̀ pé àwọn Haúsá náà kò ń ṣe gbogbo wọn náà ló dá o. Àwọn tẹ́ rí yẹn náà tó bá rí tí àwọn èèyàn wa tó bá jẹ́yàn gbé, tó bá gbé wọn lọ sínú igbó, ṣé wọ́n lè ní káì, wọ́n lè kíní kọ́kọ́ fẹ́ ṣá, ó lè ní kíní kan káì no I will give you money, ó lè fún lówó káwọn ẹ̀dẹ̀ máa lọ. Wọ́n lè ti máa ṣe ti pẹ́, àwọn ọmọ wa ni mo sọ, àwọn ti wa, wọ́n lè ti máa ṣe ti pẹ́ kí àwọn ilé wa owó wà nù kíní. Ṣé màálù yìí náà wọn máa dà títí ni? Màálù tí bàbá mi dà, màálù tí bàbá mi dà, màálù tí ìyá mi dà, mi nílé mi ní kọ̀kọ́, orí ìrìn ni gbogbo wa wà tó máa kú sí. Wọn ò nílé, ibẹ̀ yẹn ni wọ́n sọ pé àwọn ò nílé, àwọn ò dẹ̀ fẹ́ kọ́lé, àwọn ò dẹ̀ nílẹ̀, àwọn ò nídìílé, inú igbó gìjìgìjì yẹn làwọn fẹ́. Nǹkan tó tátán bó ṣe tátán sí wa lọ́rùn, ìjẹ́ bá ka nǹkan tó kọ àwọn Méjì Àlà yẹn, nǹkan tó sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n a ti ṣe mistake for long. Thank you, Nandia Chichi. Thank you very much. I was talking about this issue that those cattle rearer. I think it has been long ago that they've neglected them inside that bush, and then their own style is now different from other people. Maybe before, some other people that do it, they do it maybe once in a while, occasionally, but they teach them all these things inside that bush. When some people kidnap our people from outside, they take them into that bush. And then these people see that there is money in this thing. They started doing it because people have neglected them there for long. They should have removed them from that bush for long. So they are now part and parcel of that bush now. They are like animals. They are telling you they don't want a house outside. They don't want, even if you give them land, they tell you if you give them land is at Lagos Island, they will not come. Even if you give them Abuja, they will not take it. They even said that. So now, why are we going to do it? Thank you, Naomi. How are you going to do it? If you give them, they are there. They are permanently there. Some people train them because these people don't know that this kind of thing. Before, they only carry stick, and then some of them carry gun, not be like professional. But when the money starts coming, they start buying a professional gun like AK-47 because the business is profitable. They are making money on it. And the more you are making money on business, the more you will be developing in your tools or material. Like when a carpenter is using screwdriver before, and later when the money is coming, he will be using this machine to screw this something. When a farmer is using cutlass, when he started getting money, he will be using tractor. That is the way these people graduated. People neglected them there, thinking that they are animal and they are human beings. I expect these governments to have started cattle breeding in Yoruba land. A professor came out and tell us the secret that this thing has been before. And then we can start it. And if we start this thing, we can even employ them outside. When you give them good money, they will come outside. You make them to be like person like you. And you leave them there for long. That is why they are killing everybody. Now, the money, they have been intoxicated with the money. That is why they don't go outside. They believe in anybody that come into that bush. That's why they say they are raping, they are taking money. Because anybody, they believe that place, they have everything they have. They have equipment. Nobody can come there. That is why they rape our women. That's why they do anything they like. They have graduated. They are now big in this business. Now, the Boko Haram too, when they hear that the Boko Haram are doing it, they are collecting money. So all these things can't be like, say, it can't develop. They can't develop very well for this business. Even our people, because that Seriki said our people are the one that normally do spy for them.
So why can't they investigate? Do investigation, catch some people to the root. You know, Nigeria, when they catch people, reach police station, when person get money, they will remove him from that place and he will go back. Even if they jail some people, they will leave them after 2 months, 3 months, they will still go back. That's the problem we are having in Nigeria. So it's just about the tax. We have to sit down. Nigerian government, please, even if you are councillor, please, why don't you let us do the needful? Let us do the right thing. This taxes collection, they are meant to build road, for social securities, to build hospitals, to help people, to give people incentive. That is what the taxes are for, not for your family alone. If you are doing this, you are killing your future. You are thinking that you are keeping the money for your children. Your children will go to America, come back, and these people is the one that will kill them. They are the one that will kill them. These people will come and kill them. Let us change. Even Seyi Makinde that he said is a governor, it's only God that saved us. Even Bola Tinubu, even Lai Mohammed, every one of you, you have children, grandchildren. You have some family that are still going to be greater tomorrow in this country because you have invested on them. They will come back to this country and start business. One, when they came back, all those people that you deny from having their a good thing in life, they will be looking on how to harm them. Yeah, they are called the nomadic Falanis. They never live in towns. Yes, they cannot live in town because we neglected them inside that bush, thinking that that's where they belong to. For long, because when I was young, these people, even last time I went home in 2015, I saw some of them passing, greeting. That's the way of their life. Are they not human beings? Can they not have car? Can they not? Now, I learned that the Seriki, their leader, having Jeep, they have money, they have millions. Why all these people that are really working inside bush don't have anything? Don't you know this thing is very dangerous? Even we now, we can't go to Nigeria and go and do farm. Majority of us in abroad, we believe that farming is the best thing in life now. Many people want to do farm. Like me too, I've started doing farming. I can't go there. I said somebody to go and do it for me because I will not let somebody to come and kill me. Even if you invest millions on this farm, these people will use their cattle to destroy it. So what are we saying here? Nigeria should come and sit down. There is nothing, all this one people are saying this one is not the solution at all. There is no solution. The solution now is just for the government to re-strategize on how to treat every Nigerians. Even not everybody that is working, because this cattle nomadic Fulanis, the cattle rearers, they are working every day. But because they see the way life, people are shopping life outside. When you want to buy that malu, you go and call Wasua Inde, you call Sonia Ade, you spray money, you bring money like this. Those people who are in the bush, when some of them can come out and see the way the life their Seriki are living, the Seriki is living good life. They are in the bush. They are living with if you look at the house, the tent that they live in. So mọ̀ pé aṣeni ṣera ẹ̀ ni, kò sí solution. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, bọ́lọ́run ṣe sọ fún mi nìyẹn, kò sí solution. There's no solution in this thing. There's no solution. If you want to call in, you can call in. Olukami Ben. There's no solution. Let me tell you, Sunday Igboho cannot save us. Honestly, I bet you there's no solution in it. The only thing I see that Sunday Igboho have achieved now is that the Hausa Fulani will be scared within Yoruba land now. If Ondo, Oyo, Ondo, Ogun, and Lagos states and Ekiti can do the same thing they do in Oyo, to tell them, give them sign that, look, we are not coward.
we are very strong like Ọba Lamidi Adéyẹmí sọ ó sọ fún Buhari ó ní Buhari aṣọ tí ń kọ lẹ́tà sí láti 2019 tí Buhari ò dáhùn tí gbogbo gómìnà kọ̀ọ̀kan náà ò dáhùn tí anybody ò dáhùn sí lẹ́tà yẹn IG ò dáhùn sí lẹ́tà yẹn because mo pé tó bá copy Buhari wọ́n máa copy IG wọ́n dẹ̀ máa copy àwọn army tí anybody ò dáhùn sí. Àṣé bàbá yẹn ti sọ fún ọ pé 1968 ẹ má yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ 1968 OPC àti Àgbẹ̀kọ̀yà wọ́n máa fọ́ọ̀mù militant group tẹ́ ẹ̀ bá tọ́jú wa. Nǹkan tí kinní náà sọ nìyẹn bàbá yìí kí lórúkọ bàbá yìí náà Danjuma ti Philus Danjuma nǹkan tó sọ náà nìyẹn. So ó ti ń sọ ti pẹ́ gbogbo èèyàn kan ń wò ní kí ni Danjuma sọ kí leléyìí ń sọ gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ àwọn èèyàn ò ní fẹ́ listen. Ó ti délẹ̀ ẹ̀sẹ̀ ẹlòmíì ẹ jẹ́ sọ fún yín gbogbo àwọn tó kú yẹn mo ti sọ ẹlòmíì wà lẹ́gbẹ̀ẹ́ ògiri báyìí ó ń regret nítorí pé most of them pẹ̀lẹ́ tó yẹ pé wọn ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìlú yìí pé Nàìjíríà bó ṣe rí pé àtàbáyé sọ̀rọ̀ yín sìn àwọn kan á máa yín mú wọ́n á bìlí pé kò sí nǹkan kan kò lè dọ́dọ̀ wọn ṣóyẹ yín wọ́n á ní kò lè dọ́dọ̀ wọn They collude ṣóyẹ yín with the wọ́n á ní kò lè armed dọ́dọ̀ bandits. They collude. ṣóyẹ yín mo fẹ́ play nǹkan tí Danjuma sọ tẹ́lẹ̀ ni o bọ̀ tó dàbí kíní yìí ó ń jà mọ́ra wọn. Danjuma ti sọ ó ní mo fẹ́ wá fídíò Danjuma yẹn lọ sìn. Danjuma ti sọ nọ́mbà mo fẹ́ wá fídíò yẹn lọ. Wá fídíò Danjuma yẹn lọ. Danjuma kíní ẹ ti nọ́mbà mo fẹ́ wá fídíò yẹn lọ. Wá fídíò Danjuma yẹn lọ. Kíní ẹ ti ṣe kíní. Danjuma sọ ó ní àwọn àmì collude ó ní kí gbogbo wa ká wá defend ara wa. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí à ń defend ara wa sí ni that's the only thing ta kàn ṣe but solution ò sí ní nǹkan tó wà lẹ́sìn. Tèmi bá fẹ́ advice àwọn governor Lagos Ogun gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá yẹn tẹ́ bá fẹ́ kó work why don't you people go into the bush ẹ rán àwọn army lọ ẹ rán àwọn Sunday Igboho lọ ẹ rán àwọn OPC lọ ẹ rán Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kàn ṣí ogun lọ bẹ̀ kò ṣe pọ́n lọ jà ọ́ wọ́n máa lọ bá wọn náà wọn ò bá tìjà wá eré láwá ṣe a ò bá tìjà wá o orin tó máa kọ débẹ̀ nìyẹn tó bá wá débẹ̀ wọ́n á pe gbogbo wọn jókòó wọ́n á dẹ̀ fún wọn ní ìjọba sọ pé òkè àwọn lóòótọ́ wọ́n á ní àwọn ò fẹ́ kúrò bẹ̀ nǹkan tó sọ nìyẹn o kí ó yẹ yín ṣùgbọ́n àwọn àmì máa tẹ̀lé ìjọba Nàìjíríà wá fòfin sí wọ́n á lọ ṣòfin yẹn bóyá ó níbì kan tó wà nígbà ayé lọ Lugard wọ́n wá ṣẹ̀ wá lọ ṣòfin wọ́n á jókòó wọ́n á pe ìjọba Nàìjíríà wọ́n á ṣòfin pé gbogbo àwọn tó wà nínú igbó tó ń gbé nínú forest àwọn kan ò ní ẹ̀tọ́ láti wà nínú forest wọ́n lè wà ń ta àwọn tó wà ní àwọn tó ń bóyá àwọn tó ń gégi àwọn tó jẹ́ pé igi náà ń gbé nínú forest àbáwọn tó ń ṣe nǹkan àlùmọ́nì àwọn náà láti wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn tó ń kó màálù lọ jẹran wọn lẹ́tọ̀ọ́ ń bẹ̀ àwọn àgbẹ̀ ló láti wà nínú forest àwọn àgbẹ̀ tó ń roko tó ń gbìn nǹkan so wọ́n wá ṣòfin pé àwọn people yóò gbúdọ̀ sí nínú forest now tẹ́ bá wá ṣòfin yẹn tán ẹ wá negotiate pẹ̀lú wọn pé nǹkan báyìí ibi báyìí lẹ máa kó wọn sí. Mo rí pé federal government àtàwọn APC wọ́n ti sáré ṣe àwọn nǹkan kan páwọn fẹ́ ṣe ṣùgbọ́n tó bá lè ṣe work gbogbo àwọn darandaran yẹn wọ́n fẹ́ kó wọn lọ sí north. Bọ́yé sọ ní last 2 weeks mo rí meeting ẹ̀ bóyá rọ ni wọ́n wọn máa kó wọn lọ wọ́n máa dá ranches sílẹ̀ wọ́n máa wà ń bẹ̀. I wish it's a good idea. So tẹ́yìn náà bá wá tó ẹgbẹ́ yìí fẹ́ employ wọn níbí employ wọn kẹ́yìn náà dá ranches sílẹ̀ káwọn ọmọ yìí náà gbogbo wọn náà every local government kíbi tán ti ń sin ẹran wà ń bẹ̀ kó jẹ́ ranches kó jẹ́ pé ibi tó yẹ pé
ẹran nìkan náà ń ṣe ń bẹ̀, kò ń ṣe orí, kò ń ṣe ẹ máa breed ni, kò ń ṣe wọ́n máa kó lọ jẹun, ní láti lọ jẹun bí kankan. Kíní ti wà, technology ti wà ń sìn, àwọn nǹkan tó lè máa jẹ́ ń bẹ̀ láì kó wọn lọ rìn kiri, ẹ̀ ní láti kó wọn rìn kiri lọ bí kankan. Tẹ́ bá fẹ́ mú wọn rìn láàrin ranches yẹn, ẹ lè mú wọn ṣe exercise ń bẹ̀, wọ́n dẹ̀ jẹun bẹ̀, and that the problem yẹn dẹ̀ máa solve. But you people, you don't do that. Akàn pariwo ni ìbọn, kò ń ṣọ̀rọ̀ ìjà. So tẹ́ bá ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ kí Nàìjíríà kó pín pé okay, ọ̀rọ̀ ọ̀tọ̀ nìyẹn, nǹkan ọ̀tọ̀ nìyẹn, nítorí nǹkan tá a rí Nàìjíríà pín òun lọ́rọ̀ táàsì tá à ń sọ yìí. Ṣé rí táàsì tá à ń sọ yìí, tí Nàìjíríà bá pín lẹ́ni, solution máa wà sọ̀rọ̀ táàsì, nítorí pé tí state bá wà, owó tá à ń gbà á máa rí lójú ara wa, èèyàn kan ò lè fi owó lálẹ̀ fún wa láti jí owó wa. Ṣùgbọ́n tó bá jẹ́ Àbújá náà ti ṣì ń pín owó yẹn, wọ́n máa jí ni, wọ́n máa parọ́, nítorí èèyàn mélòó ló lè dá Àbújá. Even ìtọ́ ń gba local government tó ń pín, gbogbo local government, especially Lagos State, gbogbo local government wọn kàn pé ó ń bẹ̀ ni o. Gbogbo additional local government yẹn ẹ ti gọ́gan. Wọ́n ṣíà ṣẹ́mọ̀, local government tó wà gan 20 ní federal government recognize. Àwọn additional yẹn, jẹ́ kí n sọ fún yín, ǹjẹ́ development kan wà tá additional yẹn mú wa. Now ó yẹ kẹ́ ti resist àwọn additional LGA yẹn, local government development council, LDC, bóyá LDC náà pé, ó yẹ kẹ́ ti reject ẹ̀, because kò mú any development kankan wá. Kàkà bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pín owó ní every month. So but ìyẹn kù sọ́wọ́ yín. Bọ̀ ó já sọ pé tiyín nǹkan tí mo ṣe jáde náà ju pé ọ̀rọ̀ tax yẹn ni mo rí. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin tẹ́ ń tajà, kò sẹ́ni tó ń jẹ́ ìyá lọ́jà. Ẹ̀yin onímọ́tò, kò ń ṣe union, ẹ tó ẹ̀dín, kò sẹ́ni tó jẹ́ union. Ẹ̀yin tẹ́ ń rìn, tẹ́ ń lọ káàkiri, ẹ̀yin tẹ́ ní mọ́tò, ẹ̀yin gọ́gọ́ ló ní mọ́tò. Àwọn tí ò ní mọ́tò, ìfún ẹlòmíì ní mọ́tò fẹ́ ní gbogbo ilé ayé yìí, wọ́n á gbowó yẹn, wọ́n á gba ìtọ́ máa gbà, wọ́n á ṣe local government ṣàmà, wọ́n á ṣe àkíní wọn ní tún council ṣe. Àwọn ọlọ́jà náà the same thing, ẹgbẹ́ ìwèrè kan, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ aláṣọ, ẹgbẹ́ kìíní, gbogbo wọn á gbowó jọ, wọ́n á ní ọ̀kan fẹ́ ṣe party náà fi ń ṣe, wọn ò tún gbogbo ọjà ṣe. Ọjà Nàìjíríà ò improve, ó ò lè wọ́jà Nàìjíríà kó jáde kó má fọ ẹsẹ̀, kò smooth. Another gbowó ń bẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn, well, you know surely that not true, as Buhari has his own agenda. Buhari ò ní agenda kankan, Buhari is no more, is not existing. Màmá mi, ẹ jẹ́ sòótọ́ fún yín. Buhari, ìgbà tí Buhari débẹ̀ ló ní agenda. Gbogbo agenda Buhari, wọ́n lè change ẹ̀, but because àwọn Nàìjíríà ti sọ̀rọ̀ àwọn di slave fún Buhari, nobody talk. Buhari kọ́ ló gbé rẹ̀ débẹ̀ náà, ẹ̀mẹ́ta ló ti fẹ́ débẹ̀ rántí. Àwọn kan ló gbé débẹ̀ náà. Buhari ò lè dágbó ṣe, if bó ṣe jẹ́ president yẹn kò lè ṣe kan, tí àwọn èèyàn bá fẹ́ yọ lẹ́nìí, wọ́n á yọ pé kò ṣe dáadáa. Kí là ń sọ? Ẹni Buhari ní agenda wèrè wo lónìí? Ṣé agenda pé kó wá take over Nigeria? Àwa la filẹ̀ fún náà. Àwa la ṣe báwa ni, àwa ń pariwo, ṣe báwa la ń gbowó lọ́wọ́, ṣe báwa la ní ṣe bàbá máa kárígo. Àwa la fún wọn sovereignty. Mọ̀ nǹkan tó ń pè ní, àwọn Yorùbá sọ pé wọ́n ti tòjé bolóòṣà lọ́wọ́ kú bàbá ẹni tí ó bọ̀. Kó tó fẹ́ ọkọ sílé, wo ọkọ yẹn dáadáa. Kó tó fàyà sílé, wo aya yẹn dáadáa. Exactly bí democracy ṣe rí nìyẹn. If anything government, if anything appointment, tó bá ti fún ó ti fún nìyẹn. Ìyàwó tó bá lágbára jù ẹ lọ tó bá ti fẹ́, ó kó sí one chance ni. Because Buhari kò ìdí ni pé nígbà tó débẹ̀, gbogbo àwọn olè tó máa jalè lábẹ́ Buhari, wọ́n ti mọ̀ pé Buhari weak. Gbogbo wọn sọ fún yín pé kíní kan, Buhari is the weakest, ẹ tó weak jù, the most weak president tèmi rí ni. Buhari ò lè gbá láti Abuja kí nǹkan kan ṣẹlẹ̀ kó dẹ̀ wá sẹ́kọ̀ọ́ straight. Tó bá jẹ́ pé rúgbà tí àwọn Babangida, Ọbásanjọ́, Jonathan wà bẹ́ẹ̀ ni, wọ́n lè wá sí Ìbàràpá yẹn. Tó bá débẹ̀, inú àwọn èèyàn á dùn. Wọ́n mọ̀ kàn fẹ́ gbà wọn. Gọ́vnà gan tó jẹ́ gọ́vnà Ṣèyí Mákindé gan mi ìrò pé ó lọ sí Ìbàràpá yẹn. Ó yẹ kó lọ bẹ̀ ni, kó gbogbo àwọn èrò ẹ̀ lọ́kọ́ lọ bẹ̀. Kínú àwọn èèyàn dùn, kínú àwọn youth dùn.
kàkà bẹ́ẹ̀ ṣe kíní ló lọ bẹ̀ ṣé òun ni gọ́vnà ni ẹ̀yin wò náà ẹ ti rí pé gbogbo àwọn olóṣèlú yìí wọn ò nífẹ̀ẹ́ wa ṣé Buhari tó wà l'Ábújá tí ò lè rìn tí ò dìde tí ò tójójú kan ló wà láti jọjọ ìtaàrí kó rìn lọ bì kankan ṣé òun lè sọ pé ó ní agenda ẹni tó bá ní action ló ní agenda kò ní agenda kankan ó lè ní agenda pé òun fẹ́ wá revenge àbí òun fẹ́ wá help àwọn Hausa àwọn tó ń ṣe kínní but ẹ̀yin lẹ gbà fún ẹ̀yin lẹ team up lẹ gbìmọ̀ pọ̀ lẹ ní Buhari lẹ fẹ́ àwọn ìgbìmọ̀ ọ̀tẹ̀ ló gbé Buhari débẹ̀ ó ti wà nú Bible nǹkan tẹ́ bá fi ọ̀tẹ̀ ṣe èrè ẹ̀rẹ́ wọ́n ní àti tòjébó lóòṣà lọ́wọ́ kú bá bẹ́ni tí ó bọ Buhari á lo 8 years yẹn pé lágbára Ọlọ́run kò sí nǹkan tó máa yẹ tọ́rọ́ náà mọ̀ọ́mọ̀ fún Buhari ní chance yẹn ni tí Ọlọ́run bá fẹ́ kú Buhari débẹ̀ àti Ifá ó lè má sí láyé mọ́ ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kẹ́ ríran wò ó fẹ́ kẹ́ ríran wò ni kẹ́ rí ìran wò òun ni Ọlọ́run fi fún yín ní Buhari kàn mọ́ ẹ mọ̀ pé ó dàbí ìgbà tí èṣù lọ bá Ọlọ́run pé òun fẹ́ pé Job kó jẹ́ kó òun dánwò torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ni tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n á ti pa gbogbo Nàìjíríà tán ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí gbogbo brain wa kó sọjí ni our brain ìyálọ́jà ò ní brain ọmọ onímọ́tò wọn ò ní brain àwọn professor ò ní brain professor ló tún máa bá wọn lọ kàbò náà máa pè ó professor wọ́n á tún pè pé wá yíbò fi sí báyìí doctor tó gbòye àwọn tó tún wá kú òun lo ìbò tó ń rí lo ìbò wọn wá dé Nàìjíríà àwọn náà tún máa wá bá wọn yíwèé wọn máa ṣe oríṣiríṣi talama trust ní Nàìjíríà tí Buhari gbá kú òun bẹ́ẹ̀ ẹ tí mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ nítorí pé mentality wa yìí náà láṣì wà ń bẹ̀ tá a bá change system tí ẹlòmíì bá débẹ̀ ó possible pé bí Buhari ṣe fún àlọ́ náà yìí máa ṣe nítorí wọ́n ti mọ̀ wá mo sọ fún yín pé olóṣèlú kan sọ pé adìẹ ni wọ́n tó bá tásìkò wọn á dàgbàdo lẹ̀ á dàgbàdo ẹ̀ ṣá kó jẹ́ tó tiẹ̀ pa wọ́n lẹ́nìí ẹ jẹ́ kí n sọ fún yín ẹ tó bá ń pa Nàìjíríà tó ń pa wọ́n lẹ́nìí yìí tó wá gbé mọ́tò kọjá tó ṣe fún ẹ̀rí kọ́ máa ní bàbá kẹ́ òun náà tún máa fún lóyè ẹ tó jalè ẹ gbọ́n kan tí Fẹ́mi Adésínà sọ ni Nàìjíríà á ní problem Ṣẹ́gun Adésínà sọ pé ńgbà tán interview ẹ̀ wọ́n ní ṣé ò ní regret gbogbo nǹkan tó ń ṣe yìí gbọ́n kan tó sọ ni ó ní ṣèbí Nàìjíríà la wà ó ní àwọn tó ṣe kọjá ó ní kí lẹ ṣe fún wọn ṣe kankan ẹ tó worst jù tó bá ń bọ̀ lu ẹ̀ wọ́n tún máa gbé lù gbàgàn wọ́n á tún máa jó ni gbogbo èèyàn á tún máa hélẹ̀ ṣé ó yẹ yín ẹ̀kọ́ tí mo rí sọ fún yín lálẹ́ yìí ẹ̀ ẹ̀kọ́ tí mo kọ́ yín ẹ share ẹ jẹ́ káwọn ìjọba yín gbọ́ nǹkan tí mo sọ àwọn pọ́ìntì kan wà bẹ́ẹ̀ bá mi share ìjọ tó Ọlọ́run ìjọba ń gbọ́ o àwọn kan wà níjọba tó ń gbọ́ o tó lè sòótọ́ ọ̀rọ̀ fún ìjọba ó já sọ pé ẹ jẹ́ ká polówó ọjà kí n tó máa lọ ẹ jẹ́ kí n tiẹ̀ ó yẹ ká play music níná ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ kí n polówó ọjà ó ní ọjà kan tí fẹ́ polówó. The best fashion education. We are so good, both male and female. I am fashion outfits for location. Olókùdòdé bàbá ikú ọlọ́mọ ṣíkàtà ń bàbá àgbàdo. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé-iṣẹ́ tó gbajúgbajà ńlẹ̀ yìí. Ẹ má yà sọ́tún ẹ má yà sósì. Rollers Fashion House and Design School ní kẹ́ ẹ máa bọ̀ wá. Oríire dé fún gbogbo tọmọdé tàgbà. Ọkùnrin obìnrin ìlú. Àsìkò ìgbaniwọlé sí Rollers Fashion Designer School ti wá tó báyìí o. Ẹni bá ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀. Ẹ tara ṣàṣà máa bọ̀ láti wá kọ́ ẹ̀kọ́ tó yè kooro. Nípa bí a ṣe ń múni dára ṣara lóge ti ìgbàlódé ní Rollers Fashion Designer School. Pẹ̀lú ẹgbẹ̀rún márùn-ún náírà péré owó ìdákọ̀mú 5,000 naira. Láàrin oṣù péréte. Àǹfààní ńlá lèyí o. Àwọn basic and advanced courses wà rèé. Introduction to fashion design, tailoring techniques, pattern drafting, techniques for clothing construction, dressmaking design, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Special courses tún wà o. Fún computer aided design, software in pattern making. Kíláàsì àárọ̀ àti tọ̀sán bẹ́ẹ̀ o. Morning and afternoon classes. Rollers Fashion House and Design School. Àtúní bùtíìkì ńlá wò sí fìlà. Kò sí gbogbo tẹ bá ń fẹ́ nípa amúnidára ìṣaralóge ti ìgbàlódé. Látòkè délẹ̀ tá ò ní o. Tẹ̀yìn tó yẹ̀yà la fi pàdé àwọn oníbàárà.
oníbàárà wa. ṣáṣọ obìnrin lẹ fẹ́ ni tàbí tọkùnrin, tọmọdé ni tàbí tàgbà, fún títà àti fún rírán. àwọn báàgì àti bàtà tìgbàlódé àmúròdé lóríṣiríṣi. gbogbo ẹ̀ ló pín ti mú sọ́dọ̀ wa. ẹ má yà sọ́tọ̀, ẹ má yà sósì. ẹ máa tara ṣàṣà máa bọ̀ ní Èkó Plaza number 205 Ẹgbẹ́dàrò Sẹ̀lẹ̀ bus stop Akówọjọ Lagos 09036390868 08187564161 tàbí 08072930498. Roland Fashion House and Design School. àwa gangan la lára gbà yí dá. Yeah, Roller Fashion nìyẹn, fashion school. Roller Fashion nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ránṣọ, tẹ́ bá fẹ́ ní kọ́mọ yín lọ kọ́ṣẹ́ aṣọ ríran, wọ́n ránṣọ, London train ni wọ́n tẹ́ bá fẹ́ anything tẹ́ bá fẹ́, Roller Fashion nìyẹn, wọ́n ránṣọ, wọ́n ń ṣe oríṣiríṣi. Naomi rè. Naomi Glow, any beauty and cosmetics, any touch, nurturing your skin. Naomi Glow, any beauty and cosmetics. Naomi Glow, nurturing. Oh, that's a honor. See as your face they shine like cockroach. We never get belle. Must see your body as they glow. Remember, say, chop alone, fit die alone. Now, wait till be your secret now. My secret? Yes. Naomi Glow, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin, healthy touch, face and body? Oh, don't you go away. Naomi Glow Healthy Beauty and Cosmetics is the solution. Our bespoke specialties are face and body, soft and radiant glow, facial treatments for men and women, spot pimples and blackhead treatments, dry skin treatments, whole body scrubs, damage bleaching skin renew and maintain instant whole body soft glow, special organic soap for you, stretch mark treatments, sunburns eradication, skin maintenance and renewal, instant skin brightening, stubborn dark knuckles and feet treatments, body lotions, shower gels, Naomi Glow. Lighting and clear blackheads, spots, smooth and skin blemish taken care. Scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin. Organic black soap 2-in-1 Max and Watt to generate and reveal smooth glow skin for all your skin types. Day and night face creams and can be bespoke to your skin conditions and needs. We have for men spots and bumps after shave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments, eyelash extensions, nail treatments, hot wax treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glow don't support bleaching. At Naomi Glow, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching. We maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow Healthy Organic Treatment and Cosmetics is the solution. We treat clients and customers as individuals, each person according to their skin conditions and needs. Our opening hours, Monday to Friday, 10 a.m. to 10 p.m. Saturday, 10 a.m. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. Ẹ kàn sí Naomi Glow. Ẹ rójú mi, ẹ rí pé ó ti yàtọ̀. Ọmọ ti túṣe o, ọmọ ti posh o. Ó já sọ pé ti túṣe o ti posh. Ṣe rí gbogbo ẹ̀. Naomi níṣẹ́ Naomi ni. Àwọn náà jẹ́ kí n jáde. Inú mi dùn wípé mo rí àwọn èèyàn tó ń pè mí pé Naomi pè mí, ó ní ó já sọ pé òun fẹ́ kó máa ṣe àwọn nǹkan tó ń ṣe. Òun náà mo fi jáde léni. Mo rí olórí Ọláyínká ìyá mi Ojúrógbé, my beautiful queen. Ẹ ṣé gan. Kábíyèsí kọ́ṣán wà. Ẹ ṣé gan mo rọ́wọ́ yín. Ó já sọ pé group charity. A ní charity o, a máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Ó já sọ pé náà try, ó ń ṣe àánú. Gbogbo ẹ̀yin tẹ́ bá jó lólùfẹ́ mi, tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́, tẹ́ bá fẹ́ bá dá sí, tẹ́ bá fẹ́ mọ bí mo ṣe ń ràn yín lọ́wọ́, ẹ pè mí kẹ́ bá wa dá sí. À ń ràn yín lọ́wọ́ ni. Nǹkan tẹ́ bá ní ó kéré, £1 ni,
£2 ni, £1 ni, £2 ni, kò sí nǹkan tó kéré. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí +447950695850. Nọ́mbà Ọjà Sọpẹ́ nìyẹn. Tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́, tẹ́ bá wo mo yẹn ń ṣiṣẹ́ yìí, tẹ́ rí pé ẹ̀yin náà fẹ́ support mi bí Naomi ṣe support mi, anything bó jẹ́ aṣọ náà ni lẹ fẹ́ kí n máa wọ̀ tẹ́ ń tà lórí program, màá máa wọ̀. Bó dẹ̀ jẹ́ pé Naomi ti ń tọ́jú mi, gbogbo skin mi, kò sí problem. Bó dẹ̀ jẹ́ oúnjẹ náà ni, kò sí nǹkan tí, bó dẹ̀ jẹ́ owó náà ni, kò sí tí Ọjà Sọpẹ́ ò lè gbà. Ọ̀rọ̀ gbogbo wa já sọpẹ́ o. Láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kí tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan, bóyá Nàìjíríà ẹ fẹ́ ra, ẹ wà Nàìjíríà, bóyá ẹ lọ Nàìjíríà àbí ẹ fẹ́ ṣe shopping, àbí ẹ níyàn tó wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ ní hotel Nàìjíríà, mo ní special person kan fún yín jẹ́ pé gbogbo nǹkan jíjẹ mímu l'hotel yín ó lè supply yín. Pepper soup spices, suya pepper spices, fresh garlic, grinded garlic, turmeric, kànáfùrù, ìyèré, aboniki, agbodo fish, ẹja agbodo, suya fish, mongala fish, mala fish, gbogbo ẹja oríṣiríṣi, ẹja kíká, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ Màmá Ọpẹ́ ní Mushin, ẹ lè pè wọ́n sórí 08027487770. Màmá Ọpẹ́ ní Mushin, ẹ lè pè wọ́n sí nọ́mbà yìí again 08162037517. Ọkẹ́ pè mí tẹ́ ẹ bá gẹ̀ẹ́tì Màmá Ọpẹ́. Ẹ ṣé gan. Èmi náà ti fẹ́ máa kásẹ̀ ètò nílẹ̀. Another one tí mo tún ní bí rà, mo ní ìkan náà tí mo fẹ́ kẹ́ mọ̀ ń pẹ́. Yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe shopping ní Nàìjíríà, bóyá ẹ fẹ́ ra àwọn nǹkan oríṣiríṣi, ẹ fẹ́ ṣe shopping fáwọn olólùfẹ́ yín àbáwọn èèyàn yẹn, lè wà ní London kan kẹ́ fẹ́ ṣe shopping, ẹ lè pe nọ́mbà yìí ní Nàìjíríà +2348055607071. ọkẹ́ pé Ọjà Sọpẹ́, màá direct yín, màá fún yín contact èèyàn yẹn láti, bóyá ẹ fẹ́ ra nǹkan fún níyàn Nàìjíríà, ẹ fẹ́ káwọn ẹbí yín mọ̀, ẹ fẹ́ ra, ẹ fẹ́ lọ gbé fún èèyàn yẹn, ẹ lè pè mí, màá sọ ẹni tó máa bá yín rà, gbogbo shopping tẹ́ fẹ́ ṣe, á dẹ̀ gba owó tí àtó mọ́tò, wọ́n á bá yín gbé lọ síbi tí ẹ fẹ́. Ẹ̀wọ̀n wọn táwa náà lè fi ràn wá lọ́wọ́ ni ẹ̀. Ẹ̀yin skin mi ò bàjẹ́ o, ṣe rí. In fact kò rí báyìí tẹ́lẹ̀ o, ká má parọ́, ṣùgbọ́n mo ti rí àwọ̀ mi, tí n bá wò lásán ó máa dàbí ó ń glow ní, ṣe mọ̀ kí nǹkan máa glitter bí skin mi ṣe rí nìyẹn. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ń bá mi pàdé. Mo ti try lẹ́yìn, ó dà mo ti lo láti ọjọ́ first time tí máa ṣe, ṣùgbọ́n nǹkan tí fẹ́ ká jẹ́ kó yé wa ni pé Ọlọ́run á ràn wá lọ. Gbẹ̀yìn ọmọ Yorùbá, ẹ jẹ́ kẹ́nu wa kò, bẹ́ẹ̀ ni wá ṣe kò, tí gbogbo wa fi ẹnu kan, tí ó jẹ́ pé a borí gbogbo àwọn Haúsá, a borí President Buhari gan, nítorí pé tẹ́ bá wo nǹkan kan tí mo share tí Sunday Igboho sọ lénìí, mo kí Koiki náà fún akọni ṣe tó ṣe. Akọni ni Koiki náà, akọni, mo mọ̀ pé akọni náà wọn ní láti sọ fún mi torí ìjìnlẹ̀ mi ni, èmi mo mọ̀ bó ṣe ń lọ. Akọni ni Koiki, ẹ má forí gbá Koiki náà. Koiki náà ń ṣẹran rírọ̀ o, kò ń ṣe Koiki bọ̀tá tẹ́lẹ̀ o, Koiki ti yàtọ̀ o. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ má forí gbá o, ẹ má bu o, ẹ má kàn o. Ẹ tí Koiki tó bá ṣépè fún, wàhálà dé o. So bẹ́ẹ̀ náà ni Sunday Igboho, ẹ gbọ́ tí èèyàn kan ṣe fídíò tó sọ pé tí èèyàn bá mu àmukù kóòkì Ìgbòho lásán, wàá mọ̀ pé ó mu kan alágbára. So má dán wò. So Ọlọ́run ó ti gbógo fún wa o, nípa pé gbogbo wa sọ̀rọ̀. Ẹ rí pé nígbà tá a sọ̀rọ̀, àwọn bàbá wa gan gbogbo wọn wá sọ̀rọ̀ sókè, wọn ò pariwo ni o. Ṣé àwọn kẹ́mi sọ fún yín, gbogbo nǹkan Yorùbá kò ń ṣàrúwó la máa fi máa ṣe gbà nígbà míì. Àwọn èèyàn ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀ tó ń sọ fún yín. Àwọn ẹnìkan wà táwọn àwọn èèyàn rìn, ẹ lè rò pé kí lorúkọ ẹ̀ Sunday Igboho ó lè jáde bẹ́ẹ̀ láìsí àwọn backup kan pé máa lọ mò ń wẹ̀ yẹn. Àwọn aráàlú yẹn gangan ló pè àwọn fẹ́ kó wá jà fún wa. Ìkànnì yẹn òun náà wá lọ consult àwọn àgbààgbà nígbà tí wàhálà yẹn fẹ́ dé tán náà fẹ́ gbé. Ẹgbọ́n nǹkan tó sọ lénìí, ẹgbọ́n nǹkan tí Sunday Igboho sọ lénìí, jẹ́ kí n play bẹ̀ fún yín kẹ́ lè gbọ́, torí tí n bá ń sọ wọ́n máa ní
ní sá fún yín o ẹ mọ fọkàn sí pàṣà o ojú wa ti là débi pé àfi tẹ́ bá pa wá pé àwa tẹ ọjọ́ ilé pa wá àkútì bàbá àti bàbá kan bàbá àrà tó mọ iyì ọmọ kò fi wá ṣeré bàbá àrà tó mọ iyì ọmọ àti bàbá kan bàbá àrà tó mọ iyì ọmọ tó mọ iyì ọmọ ìgbò sà bàbá àrà tó mọ iyì ọmọ ní bàbá kan o bàbá àrà tó mọ iyì ọmọ kẹ́ fi wá ṣeré bàbá àrà tó mọ iyì ọmọ. Àdúgbò lọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi pátápátá. Ọlọ́run ní jẹ́ ká parẹ́ o. Ọmọ Yorùbá nílé lóko àti bàbá wa Délé Mọ̀mọ́. Bàbá wa Fẹ́mi Fani-Káyọ̀dé. Bàbá wa Fáyọ̀ṣe. Gbogbo àwọn bàbá wa wọ̀nyí, bàbá wa Aláwọ̀ Kálá, bàbá wa Wọlé Ṣóyínká, bàbá wa Ọbásanjọ́, gbogbo àwọn bàbá wa ikú bàbá Yèyé Aláṣẹ yìí. Onírìṣà. Ajé bàbá wa Olúbàdàn fún Ìbàdàn. Ọba Sálí. Ọba wa Síkírù Àwùjalẹ̀. Àti bàbá Kẹ́yìn tó lórí fún yóò. Bàbá wa kí Olúgẹ́ ti sọ̀rọ̀ sókè. Adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn náà ti sọ̀rọ̀ sókè. Ẹ̀wọ̀n ẹ̀ sáfàrà balẹ̀. Ẹ jọ. Ọ̀rọ̀ tó tẹ̀lé ọ̀fẹ́ yọ̀ dábẹ́. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀ ẹ̀fẹ́ kẹ́kẹ́ ká rí àwọn olórí wa kankan fún ilẹ̀ Yorùbá. Torí pé ẹ̀yin ò mọ ní mo fọlọ́ ń búra fún yín. Mo fi ilẹ̀ Yorùbá búra. Gbogbo wọn náà kò dùn mọ́ wọn. Àwọn náà ti wá já. Wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Àwọn náà ọ̀dẹ̀ ní gbà. Ẹ wo gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó ti sáré fòun lẹ̀ pé Buhari tó bá dán wò. Ogun ti dé báyìí. Ẹ bá lọ gbogbo orí rédíò gbogbo ọmọ Yorùbá ń pẹ́ tẹ́ ẹ bá mú Ìgbòho. Yóò dùn. Ṣé ẹ mọ̀ pé Yorùbá ti gbà? Ẹ wo orú bàbá Délé Mọ̀mọ́, ẹ wo bàbá wa Fani-Káyọ̀dé bó ṣe ń fòun lẹ̀. Ṣe ti gbọ́ nǹkan tí èmi sọ níjẹta, ṣẹ́yìn náà ti gbọ́ ń sìn nǹkan tí mo sọ ní fídíò tí mo ṣe last. Mo mọ̀ pé àwọn kan wà underground. Sunday Igboho náà ti sọ, ṣùgbọ́n àwọn èèyàn wa wọ́n máa ń wà carried away. A lot of things tẹ́ àwọn èèyàn tẹ́ bá ń follow èèyàn kò ṣe dandan kẹ́ gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn rí pé gbogbo nǹkan tí Sunday Igboho sọ ẹlòmíì kò sí lórí ẹ̀. Kò ṣe gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ẹlòmíì nǹkan tí Sunday Igboho sọ bóyá èèyàn kan ló táàpù ní nǹkan tó sọ. Wọ́n kàn ń bá rìn ẹlòmíì ń follow ẹ̀ ó ń tẹ̀lé Facebook ó ń wò wọ́n bọ̀ kò jókòó kó ro nǹkan tẹ́ni yìí ń sọ kó táàpù ẹ̀ kó connect mọ́ kó lè yé gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀ ẹlòmíì kan rò pé ó ń dárúkọ kò mọ̀ pé those people are behind the success of Sunday Igboho. That is why he's thanking everybody, including all those people abroad. Tó yẹ pé wọ́n help everybody. Gbogbo wa pápátá ni. So àwa wò pé àwọn olórí wa náà tó tún wà láàárín àwọn tó fẹ́ ṣèkà yìí náà. Àwọn náà wá tún wá jẹ́ kí kíní yẹn click. But kò ń ṣàwọn náà bí kò ṣe pé àwa tá dìde lóríṣiríṣi. Àwọn èèyàn tó dìde all over the world. Even Koiki ni o, Adé Thomas ni o, l'Amẹ́ríkà mi kan morúkọ wọn pọ̀ l'Amẹ́ríkà, wọn pọ̀ ní Germany. Àwọn ti Germany yẹn ti ẹ̀ láìkì Nàìjíríà. Àwọn ti Germany yẹn ti ẹ̀ ya wèrè gan, wọ́n láìkì Nàìjíríà. Bọ́ yẹn fowó gbogbo àwọn tó wà ní Germany, mo láìkì wọn gbogbo àwọn náà Yorùbá tó wà ní Germany. Wọ́n try gan o, Germany ni, France ni, Austria ni, gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri fún London. Àwọn ti London yìí gan ó pele mọ́, ti London káramọ́ gan pẹ̀lú Amẹ́ríkà. Gbogbo wọn náà try lórí wàhálà tó ṣẹlẹ̀. Ṣé nígbà tí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan tí gbogbo abala fẹ́ gba ilẹ̀ Yorùbá báyìí tá a bá jẹ́ káwọn èèyàn sinmi kò sígbà táwọn bàbá yìí wọn ò ní dìde nítorí pé tí wàhálà bá dé Ọbásanjọ́ ti sọ́ngbà kan ó lọ sí UNICEF ó lọ ṣe mítì ṣe mọ̀ pé UNICEF yẹn wọ́n pè kó wá sọ̀rọ̀ fún tàwọn ọmọdé ni. Ó sọ pé ó ti rí pé àwọn ọmọ kéékèèké Nàìjíríà ewu wà wájú nítorí pé àtọ́jú wọn òun náà mọ̀. Ó sọ ó ní tí wàhálà bá dé pórí òun náà ti máa bẹ̀rẹ̀. Nígbà tí wàhálà yìí ń bọ̀
ẹ jẹ́ sọ fún yín àwọn olówó yìí mọ̀ pé ilé wọn náà máa target tí wàhálà bá dé tó bá ṣí gbogbo èèyàn lẹ́sìn gbogbo àwọn kéèké yẹn everybody fẹ́ jalè kò sí nǹkankan ó máa dàbí tí ẹ sàsìn ẹ náà wọn máa wọlé lọ kó gbogbo Ọbásanjọ́ gan gbogbo fáàmù ẹ wọn máa jẹ gbogbo nǹkan ẹ̀tàn ni òun gan máa sá lọ ni Tinubu gan ò ní dúró ìfún Ààrẹ Ọ̀nà Kakanfò gan ó lè fi orí oyè gan lẹ̀ kó sá lọ torí tí gbogbo ẹ bá ti dàrú yẹn so bẹ́tà kan tètè ya sọ̀rọ̀ òun náà fi sọ̀rọ̀ yẹn mo dẹ̀ máa sọ pé àwọn èèyàn máa ń rò pé bóyá I'm just saying mi mọ anybody rí I don't know anybody I've not been in contact with anybody in government mi ní anybody àwọn tí mo mọ̀ government wọn ò ní orúkọ ṣùgbọ́n they are really working very hard tí mo mọ̀ ní government tí mo mọ̀ kàn jọ̀rẹ́ mi lórí Facebook they are working very hard wọn ń ṣe tó lówó wọn ń ṣe tó wà famous but they are doing their job legitimate job ní ìjọba so yẹ pé tán bá wọn máa ń commend mi lórí iṣẹ́ tí mo ń ṣe you understand so nǹkan tí máa ń sọ ni pé gbogbo àwa tó bá lọ ṣọ́ọ̀ṣì ni mọ èèyàn tí pásítọ̀ ẹ jẹ́ ẹlòmíín lọ ṣọ́ọ̀ṣì ó kàn gbẹnu gbọ̀nràn ó kàn ń wo lórí ẹ̀ ní tó bá ti pàtẹ́wọ́ ẹlòmíín àsungan tó bá jí nǹkan tí ẹ̀ ṣùgbọ́n kò táàpù nǹkankan lára lórí yẹn ṣé wá rí tí ará àta kan bá dé tó bá kàn sọ ọkọ fún ó máa ní nítorí pé kò mọ ibi tó ń lọ ẹ rí pé gbogbo àwọn èèyàn tó tẹ̀lé Sunday Igboho most of them ò mọ̀ wọ́n lọ́ọ́ má jẹ́ ká rí ibi tó bá di ọ̀la tí nǹkan kan bá gbọ́ nǹkan kan pa Sunday Igboho sí lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí pé wọn ò mọ̀ èèyàn tí Sunday Igboho jẹ́ àwọn ẹlòmíì kò mọ̀ èèyàn tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ gbogbo ọ̀rọ̀ tó ń pa fún wọn gbogbo àwọn alásọdùn orí Facebook ó ti pọ̀ jù àwọn ẹlòmíì wọ́n rán wọn wá sórí Facebook ní kán wá ṣiṣẹ́ ẹbí tẹ́yìn náà ò bá lo ọpọlọ yín láti dúró déédéé wọ́n máa ṣì yín lọ́kàn ni they are all liars àwọn ẹlòmíì bóyá sanwó fún wọn ni o kò yé mi wọn ọ̀dẹ̀ sanwó fẹ́ ẹlòmíì ṣùgbọ́n ẹlòmíì máa tánìṣí méje ẹlòmíì tó yẹ kó tánìṣí méje tó máa tánìṣí méje ẹlòmíì ó yẹ kó jókòó kó fi rò pé wọ́n lè ṣerú ẹ̀ fún ẹ ǹjẹ́ ó yẹ kí n support irú èèyàn báyìí ǹjẹ́ kò yẹ kí n lọ wádìí nǹkan yìí fún ara mi gbogbo àwọn ìwà burúkú bẹ́ẹ̀ yẹn ó pọ̀ nílẹ̀ Yorùbá nǹkan tí gbogbo wa fi ní problem nìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tó yẹ kó dúró tì wá gidi gan di ọjọ́ ìní tó ti jẹyà lóríṣiríṣi pẹ̀lú àwọn kò ń ṣòwò nìkan àwọn èèyàn ẹ̀ wọ́n ń pa wọ́n ṣeré ni ẹ lè dúró wò ó gbogbo wọn bí Sunday Igboho náà ni jagunjagun ni wọ́n ṣé Sunday Igboho lè sọ ẹ rò pé bí Sunday Igboho ṣe wà ẹ̀ mọ èèyàn tó ti kú lẹ́yìn ẹ̀ mọ iye àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti kú ẹ rò pé òun nìkan ni so bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká jókòó ẹ jẹ́ ká rò dáadáa ó já sọ pé òun lèmi jẹ́ o ká tó lọ ẹ jẹ́ kí n ká play orin kan ká fi ṣe fàájì jẹ́ kí n play orin kan mo fẹ́ play orin kan tá a máa fi ṣe fàájì mi fẹ́ play orin tó gbáfẹ́ ni fẹ́ play mi rẹ̀ fẹ́ play orin òun la máa fi lọ́nsìn torí ó kù bíi 2 minutes mo kàn fẹ́ kẹ́ gbọ́ orin yẹn bíi 2 minutes. December orin tí fẹ́ ká gbọ́ December mo ò rórin yẹn ṣá orin tí fẹ́ ká gbọ́. Salamu alaikum warahmatullahi wabarakatuh. No salamu alaikum kọ́ orin tí fẹ́ ká gbọ́ ó dùn mí o ẹ jẹ́ ká gbọ́ ẹ loud ẹ jẹ́ ká gbọ́ orin ọmọ ìka kan wá fi lọ. ọjọ́ ti pọ̀ ẹ parọ́ ní conflict pápá ìdáni kéèké ṣe fi mú gàrí ẹ fọ ilẹ̀ fáwọn tó láyé ẹ fọ ilẹ̀ fáwọn tó lókun. Kò sí lù. So yes ẹ jọ̀ọ́ ẹ bá mi share program gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ẹ bá mi share
àsìkò ti lọ, mo ti 1 hour ló yẹ kí n lò, mo ti lò jù yẹn lọ. Marcus ẹ bá mi share, gbogbo yín pápátá help me share it. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share, blessing a máa gun orí blessing fún yín. Ọ̀rọ̀ yín á já sọpẹ́ láṣẹ Èdùmàrè. Ní ṣètì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mo gbàdúrà ìgbẹ̀yìn tí gbogbo adùn bẹ̀ bá dé, wọn ò ní wá ẹnì kankan tí gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń fowó ẹ̀ ń ṣàyẹ̀ ọmọ Yorùbá ẹ̀ ń náwó gan wípé kó lè da, gbogbo yín lọ́tún lósì là ń rí. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, àṣírí yín á máa bò. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá pápátá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lájò, tẹ́ ń náwó, tẹ́ ń nára, àṣírí yín á máa bò. Ẹ bá mi share program yìí, ẹ ṣé gan Marcus, gbogbo yẹn bá mi share, ó wà important. Ẹ lọ tún wò, gbogbo ẹ̀yin tẹ̀ṣẹ̀ dé sórí, ẹ lọ tún wò, kẹ́ jókòó, kẹ́ gbá àwọn kankan tí mo sọ, ẹ bá mi share. Ẹ ṣé gan, ọmọ mi ló ń kọrin yìí ti bless. Ó dàbọ̀. Ẹ bá a share ẹ share Naomi, ẹ share sí gbogbo àwọn ọ̀rẹ́ yín, contact yín, everybody. Ó dàbọ̀, ó dijọ́ mi nìyẹn, ọjọ́ rẹ̀. Ẹ ṣé gan.